A máa tó bẹ̀rẹ̀ ètò lórí Odùduwà TV Radio lórí TikTok. Ẹ bá a subscribe sórí Odùduwà TV Radio 2 wa. Ẹ ṣe ń gbọ́ wa, ẹ bá a subscribe ẹ ṣeun. A máa tó bẹ̀rẹ̀ lórí Odùduwà TV Radio 2. Ẹ máa retí wa pèsè. A fẹ́ sáré ṣètò yìí ní pápápá ká ṣe wákàtí kan àbí méjì lórí ọ̀rọ̀ tó ń lọ torí ó ṣe pàtàkì ká gbégbèsè. Ṣé mi yé yín? Ń bọ̀ ìdáná. Ẹ káàsán, bẹ́ ṣe ń wọlé ẹ bá máa pín ètò yìí o. Ẹ bá wa subscribe sórí Odùduwà TV Radio 2. A ní jingle kékeré kan tá a máa play. Táwọn abẹ̀rẹ̀ ètò sí. A ní jingle kékeré bá a lọ subscribe sórí Odùduwà TV Radio 2. Ẹ gbọ́ lédè. Gbogbo tó ń lọ náà lákè. Wọ́n tún ti gbé èèyàn kan o. Wọ́n ti gbé VC o. Ẹ máa rórúkọ yẹn sí. Ṣe báyìí. No. Bọ̀ ẹ káàsán. Ẹ káàsán. Ó kí gbogbo lé o. Àwọn ohun tó lọ náà ní ṣàmúsùrù fún mi. Kí ló dé báyìí náà? Kí ló wá ń ṣe léèlé ní báyìí o? Ẹ má bínú. Sinimá ló ń kí láti Odùduwà TV Radio. Nǹkan kan ṣẹlẹ̀ lórí platform mi mọ́ lórí àwọn ìṣe ló kàn ń ṣe bákan. A máa sọ̀rọ̀ sí ẹ ṣáà mú sùúrù fún mi, ẹ má bínú. Bóyá mo tiẹ̀ bóyá máa lo méjì fi lọ live ní pàápàá tó bá ṣe mẹ́ẹ̀mẹ́ yẹn bá ti pọ̀ jù. Ìmọ̀ díẹ̀ tó ṣe bẹ́ẹ̀. A máa sọ̀rọ̀ ń pa nǹkan tó ń lọ náà nínú afẹ́mẹ́nu bá. Ìmọ̀ wà tó ṣe báyìí nísìnyí. Okay. Battery is it on? Put on now. Battery is on now. Caps. Ẹ káàsán wọlé o, mo kí gbogbo lé o. Ẹ káàsán mo kí gbogbo lé o. Shalim Uwad, greetings and welcome. Please share, give us a thumbs up. Thank you once again. Thank you for always following. I appreciate you. I'm going to speak in Yoruba language because this is very important. But thank you for those of you joining us. We appreciate you very much. It's very, very important. So let us get this going. We are shortly going to start the broadcast and we'll talk about things. There's too many people who are being unalived and kids are being harmed by terror groups in Yoruba land. And that's why I'm doing this. But everybody coming in, give us the thumbs up as you're joining us. Please give us the thumbs up. Help us reach more people. We really do need your support. So let's see what's happening. Yeah, today we got some terrible worrying news. And another person has been abducted again today, sadly. So we are trying to work out who it is and all of that. So we don't quite know what is going on. And we're hoping that those in government will do the right thing. So, but just waiting. Everybody watching, please give us a thumbs up. As you're coming in, give us a thumbs up. We need you to do 4 things for us on YouTube. Subscribe to Citizen AY. Hit the like button to help the algorithm. 3, share the broadcast, share the live. And 4, hit notification button. Those 4 things we need you to help us with. It's very important that we get on with the work. There's a lot to do, and we appreciate you. One of the things we are trying to do quickly is we're trying to get a document, a booklet that I've made that really details the rights of the citizens in Yoruba language so that they can participate in their governance and hold those in government accountable. And it's very, very important that this work is done because people don't know their rights. They don't speak English. They don't fully understand, particularly in the villages. So if they have it in their language, as you see, that's in Yoruba language, they can at least be able to know what is said in their own local language. And there is a thing with the symbol on the back of the
the symbol behind, but in the background, is really relevant to Yoruba nation. It's the bronze heads that the British are still holding in the British Museum that we are demanding to be returned back to us. There are 13 bronze heads. They are all over Europe. They must come home. So that's the work we're trying to do. So I hope that this makes sense. So we're trying to build this up. So just be with me as I try and fix this situation. Something is not quite right. I don't quite know what is going on. So hopefully we'll be able to crack on in due course. I don't quite know what is happening with the broadcast just now. It seems to be static somewhat on the um, on the desktop, but you can hear me, you can see me. So we're gonna work with that. So those of you working as you're watching us, coming in as you're watching us, please give us a thumbs up, subscribe, hit the notification button, give us thumbs up, help us reach more people. We are really grateful for your support. I'm gonna try and see if this is. I don't quite know why this is going on now, because I do not want to share that there. It needs to be on the other platform. And I don't know why it's just not letting me do this. And normally I've done this. This is not the first time I've done the broadcast, but it seems to have just gone AWOL on me. Totally AWOL. I don't understand why that is happening. It seems to just be fiddly somewhat, and I don't know why. But yeah, greetings and welcome. Welcome to Citizen AY, the platform where we speak truth to power. We're going to give it a few more minutes on this one. And then if not, I'll flip it around and try and just get that going, because I really need this to crack on now. It's interfering with the broadcast, and I don't really want that. It has to be something that actually works for us rather than against us. So we're here to talk about kidnappings in Yoruba land. It is out of hand now. The government has lost control. There's too many terror people around who are on live. You know, they're catching people and enslaving people, and not and taking out ransom on them, and it's just it's not acceptable at all. So okay, let's see. I don't know what's going on. Close window. Let's see if that will do it. Okay, something is going on. I don't know what it is, but hopefully we will clear it up. I'm hoping it will clear up. Just bear with me. We're gonna try one more thing one more time. Hopefully that will work. So we are against anybody abducting people on our land. We deserve the right to have Yoruba land, and as Yoruba people, that are our culture, which is why I speak Yoruba language, is very, very important, and that we need it to be shared to the coming generation. So your support is very much appreciated. Thank you very much. Please come in, give us a thumbs up, share the broadcast, share the live, hit the notification button, give us thumbs up, and of course, finally subscribe. And that would be fantastic. Thank you for those of you who are just joining us. We just really want to just get switch accounts. Yeah. So I'm going to switch. Perfect. I think I've got it now. We're in. Don't know what happened, but sometimes it happens like that. So I think we've cracked it. So we will just get on with the work in due course. I will be going live shortly on YouTube. It is on YouTube, sorry, on TikTok. So we just getting TikTok ready, loaded up, then we can go live on there. So here we go. Now we're gonna get that up and running. Before I do that, let me do this first. I don't want to. I think it's asking me to do something here. What is it asking me to do? So I'm trying very hard to get that done. Share the broadcast, share the live, help us with more people, help us grow the platform, and we, as ever, appreciate you. What's going on now? Why don't you let me do that? Okay. Is there anything I'm supposed to use the gift? How do I use the gift if you cannot go into it? Okay, let's have a look. So we're trying what we can, and hopefully it will work. Okay, and this is going to be the problem. I don't know what's going on with this.
I don't know what is going on. This cleared, it seemed to have cleared up and it's giving a problem. But anyway, so what we are finding out is that it is possible for us to free ourselves collectively, and we need to take that step. The actions we take here is very, very important. We need to work and raise awareness in our community. Thank you for the thumbs up. Thank you for the like as you're coming in. I'm just waiting for, I don't know why TikTok is very slow loading today. I mean, it's the temperature is high. It's not exactly hot. There's no overheating issue here. I don't think is there. Let me just make sure the fan. I've opened the window, the doors, so it is. It is on. Let me see. Uh-huh. Okay, let's try and do that. Let's see if that will help. I don't know why it is just real difficult. Okay, I don't know what's going on, but we will get there in the end. So thank you for the thumbs up. Thank you. The more you give us a thumbs up, the more it reach more people. It helps the algorithm. So those 4 things, please do for us, and we are, of course, grateful for everything that you do for us. We're grateful for that. So let me see if I can go into this now. Hopefully, we'll be able to get in there. Okay. So the problem that we're having is a lot of issues with people who are being unalived, young people by these terror groups. And it's important we confront and address those concerns. And that's what we're trying to do with this broadcast. I'm hoping that in time I will be able to do more of this. I think I need I need to update my system because it's something that is seem to be, when I'm having lags like this, it's either network issue or it could be time lag or something that is actually getting in the way, and we don't want that to happen. Okay, come on. Okay, let's want to see what's going on. I really just want to get this going. It's just not letting me do anything. But like I said, 3 things we want to talk about: the need for the government to start protecting the citizens. And this booklet is really trying to make people aware that they have the right over the government at any time. If the government is not happy, if they're not happy with the government, they can take control. The government have been pretending as though they have the ultimate power. It is we, the people, who has the ultimate power. But we have not been allowed to use it. Now we are trying to address that by bringing the information forward. And hopefully that can help in solving various issues. Um, just trying to see what's going on. It is quite a problem today. I wasn't expecting, I didn't envisage this to be the case at all. I thought I'd just be in and play the broadcast and talk about things and, bring in guests. But I'm having a lot of issues with this just now, and I don't quite know what to make of it. Now, there's 1 or 2 things I can do. I can abandon TikTok and, of course, stay on Odun TV Radio. But it is only fair that people who are on there also get a chance to see me. So I don't quite know what to do with this. Give me 1 sec. I'm going to try and do something. It's just not budging at all. Okay. Okay. We're going to see what happens. So it seems to be static in one way and then it just freezes. Bear with me. And of course, we're talking about the unaliving of various people. Another woman has been abducted today in Ekiti. A vice chancellor, I think it is, has been abducted. Sorry about this. Yeah, I don't know what it is. I don't know what's going on. So I'm going to restart the whole thing, and I'm hoping it will clear it up.
Let's try that now. Don't quite know why it's doing this. Whoa. Whoa. Stressy. Good job I got that just in time, hey? Just in time. I got it just in time. It would have been all over the mouse. And normally, I don't really want that to happen. It's a good job it's just water, thankfully. I was trying to get something done. So, do bear with me. That's live broadcast for you. Live broadcast tend to bring its own problems. And you just have to roll with the punches, as they say. You have to roll with the punches. Roll with the punches. Yes. That's the saying. We are going to get it working, and I'm hoping that that will solve it. Because I don't understand why it's doing this today. I really don't. It seems to just be having a mind of its own entirely today. And when normally it functions, like a clockwork. So, greetings and welcome to Season Naira, the platform where we speak truth to power. Yes, we're shortly going to be starting our broadcast. We're running slightly late because of one or two technical issues on TikTok. It doesn't seem to want to load up today for some reason. And we don't know why that is the case. We don't know why that's happening. We do know that we are here ready to go. Thank you for joining us. You are, of course, listening to Citizen AY on Odudua TV Radio. This platform, we are broadcast mainly in English, but what we want to do is of course, in Yoruba language, but when we have new guests, we appreciate and try and get them know what's going on, what we're doing, and why we are speaking, why there is a need for us to speak in our local language. So you may not understand, but we are, however, grateful for you joining us. You can join my sister platform, Citizen AY. There, I speak solely in English, and yeah, one second. Yeah. So I speak solely in English, and of course, that is a perfect fit for those who are not speaking Yoruba language. We are grateful that you are joining this broadcast. So just do one more thing for us. Do us a favor, give us thumbs up. That will help the broadcast to go and reach more people. And that's very, very important for us because the message that we're sharing needs to reach a lot of people because we are living in very, very taxing and troubling times right now in Nigeria and indeed in the whole of Africa. A lot of people aren't aware of this, and there's this idea that, oh, it's okay, but it's much deeper than that. And we are hoping that by bringing information to to our people in our local language, we can engage and begin to see ourselves as part and parcel of our governance. And in fact, our role is very important. Our role has been deliberately downplayed so that it would leave room for those who are going to exploit us to use puppets to exploit Africa and take away our resources, which is what is currently happening. So we want to put a stop to that. And the best way that we find is that communicating in our local language is of immense, incalculable importance. It really is something that will help our people to actually know that, yes, this is why I am doing this. There's a reason for me to get out there, and talk about things from our perspective. That way, we can address our concerns. So let me just see if this will work. I hope it works. Yeah, I hope it doesn't stop like it did the last time. So we just need this TikTok to get going. That's all I want to do. Because that way I can do an hour or so, quarter to four, quarter to five, something like that. So quarter to five, quarter to six, something like that. No, yeah, quarter to four, quarter to five, yeah, because it's 2 hours. So I want to do at least 2 hours on here, talk about things, and then have that discussion, and hopefully bring about that change that we want, because it's very important to do that. Let me see, go live for 45. Go live. What's this? Okay, do this one.
So I'm gonna do that. That's what I wanted to do. Okay, I think I'm in now. I think it's in. It looks stable. Yeah, it's looking stable. So I can change. I'll have to change that later. I'll change the headings. You can go that. Okay, let's go and do this one. We're gonna change that right now. Yeah, I don't know what happened. Sometimes you get a problem. Thank you for the thumbs up. Thank you. Everybody just giving this thumbs up. Thank you. The more you're giving us a thumbs up. Let me see. Daniel Zelensky. Thank you very much. Shalom Uwo. Thank you very much. Everybody watching and giving us a thumbs up. Thank you. You are helping the algorithm to share our broadcast and reach a wider audience. So we have a very knowledgeable audience here, and we're grateful for that. Let's have a look. So I'm just trying to get this thing to hopefully get in there. Maybe I shouldn't click too much quickly because I'm eager to begin, but I have to pace it, let it do its own thing. I don't rush it, you know. Okay. Okay, come on. Yeah. I will talk about that later. Why not now? I don't want to do that. I've got in, you've got me there, you can see me. So yes, thank you very much for that. Okay. So we're just trying to see if we can get in there. I don't know why it's not letting me do this. Okay, let me do this one. Okay, I'm just gonna hopefully. Okay, so we're gonna do this now. AwonBororo. So when I go live, you will hear me speak in my language, but I'm waiting and I'm grateful for those who have given us a thumbs up. Thank you so very much for that. We appreciate it. Okay. So there we go. No. Okay, so now we're gonna do this now quickly and I can get that done. Just give me a minute. Stream, camera roll. And what's the topic we call it again? Huh. Let's just see. Let's see if I can see it. Yeah, there we go. So, without much further ado, I think we're ready to go. And we're going to go live shortly. Thank you for joining. I've just been trying to get this going. There we go. Okay. And we are live. Thank you very much. Good afternoon. Good afternoon. Ekaasan. I'm going to switch now to my Yoruba language because I need to reach a lot more people in my language. But I'm so grateful of you who've been sharing our broadcast on Oduduwa TV Radio 2 on YouTube. Ekaasan gbole bá pín ètò yìí bẹ́ ṣe ń wọlé bá pín ètò yìí o. Ẹ bá pín ètò yìí. Kíní kan la fẹ́ kẹ́ bá wa ṣe a máa tẹ kíní kan sìn, a máa gbọ́ nǹkan kan sìn. Tá bá ti tẹ̀ a fẹ́ kẹ́ bá wa respond. Ẹ lọ sórí Oduduwa TV wa kẹ́ bá wa subscribe. Kẹ́ bá wa subscribe ńbẹ̀. Oops, sorry. Lọ sórí Oduduwa TV Radio kẹ́ bá wa subscribe. So a máa tó bẹ̀rẹ̀ tó wá ń sìn ní èdè Yorùbá. Season wà ló ń kí látòrí Oduduwa TV Radio. Oríṣiríṣi là ń gbọ́ o. Ó dẹ̀ jẹ́ nǹkan tó bani nínú jẹ́ gidi gan ni. Torí ẹ̀ la ṣe wá o pé ká wá jọ jíròrò lórí tó ń lọ o. Torí ibi tọ́rọ̀ wà ń sìn ó wá tó gẹ́ báyìí o. Ó tó gẹ́. Bá bá ṣe ń gbọ́ ètò ẹ bá wa pín, ẹ ṣeun. Ẹ bá wa pín lọ́lọ́kan òjọ̀kan o. Kí a lè dé ọ̀dọ̀ àwọn èèyàn lóríṣiríṣi sọ̀rọ̀ mi yẹn yín. Ká lè gbọ́ àwọn ọ̀rọ̀ pàtàkì. Ẹ jẹ́ kí n wòran ná. À ń wá ibì kan. Àti débẹ̀ ń sìn, ẹ ṣeun. N kò fẹ́ mọ̀ tí bá ń gbọ́ mi. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Mo kọ́kọ́ fẹ́ yẹn wò ná. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Kí ni mo ṣe? Kúkú ṣe nǹkan kan. Kí lẹ tún? Mi ò tí ì ṣe nǹkan kan, wọ́n tún ti block mi. Kí ni mo ṣe náà? Mi ò kúkú ṣe nǹkan kan. Ṣe nǹkan kan ṣe náà tún block mi. Kí lẹ tún ṣe báyìí? Ṣé ẹ jọ̀ọ́ ẹ bá lọ sórí
YouTube wa kẹ́ bá subscribe. Àwọn TikTok wọn ò fẹ́ kí n wà lórí TikTok rárá. Wọ́n kàn yọ mí lẹ́nu ni. Ṣé wọ́n kàn yọ, wọ́n tún ti block mi, wọ́n ti suspend gifting nísìn. Wọ́n tún ní pé káwọn èèyàn kan má tún lè fún wa ní ẹ̀bùn. Eléyìí ga o. Mo fẹ́ kẹ́ gbọ́ ilé náà bá ṣe ń lọ ńgbà yẹn. Ìgbà tán ti ṣe bẹ́ẹ̀ káwa náà kúkú ya ṣe báyìí. Tàbí? Yes, Odùduwà TV Radio. Ẹ subscribe. Ilé ẹgbẹ́ wa o. Àwa ọmọ Yorùbá. A máa gbalẹ̀ wa. A máa gbalẹ̀ wa o. Láti Olúwa rẹ̀. Ẹ bá wa subscribe. Ó yá. Odùduwà. Ẹ má bínú o. Kí ló dé báyìí tó? Kí ló wá dé báyìí o? Ẹ ṣáà mú sùúrù fún mi. Àwọn TikTok ò fẹ́ kí n broadcast lórí platform lẹ́nu bí nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ò fẹ́ kí n ṣe nǹkan kan o. TikTok ni o. TikTok ni o. Àwọn TikTok ni o. Ẹ ṣáà mú sùúrù fún mi. So TikTok I don't know what it is that the TikTok are doing. So I'm trying to, oh my goodness me. Okay, I don't know what has happened. Let me restart and come back on. I don't understand. I just don't understand. Something is going on. TikTok just don't want me to be doing anything. I just been banned. I was just doing the TikTok now, joining, and only for TikTok to say I've been suspended. I've not even said anything. And TikTok are just blocking me. This is why it's important that we are promoting this YouTube, because TikTok just don't seem to, I don't know what it is. I don't know what it is that why they're so anti what we're doing. I don't understand it. And that is quite a concern for me, to be honest. I want to understand what it is. I'm just speaking to people in my language. And that's what I'm supposed to do, and they don't seem to, they seem to want me to be speaking in English. And even on my platform, can you also subscribe? If you're an English speaker, go to my platform, Citizen AY, hashtag CITIZEN, capital A, capital Y, Citizen AY. Yes. So that at least we can get things going. Sorry, I've got a bit of hay fever. And this time it's a bit, oh boy, sorry about this. I do apologize. Hay fever is, it's a terrible thing. It's a nice hot sunny day, and I hope you're enjoying the weather as well. It's nice to have a pleasant weather to do, to be able to do this broadcast in. But I don't know quite what is what's happening. So thank you for those of you who are joining. Thank you for the thumbs up. Always give us a thumbs up as soon as you come in. Something is just gone off now. I don't know what it is. But rest assured, we are on it. We're trying to fix it as quickly as possible so that we can crack on with the broadcast. We have a lot to cover today. We may... I'm going to do something first. Before I do any of those other things, I'll first make sure I've got everything in place. Then I can then... Because if I don't do that, I don't want it to distract. So just bear with me whilst I'm doing a bit of a little house cleaning. Everything was working fine. You had me and everything was live. And then suddenly, bang, there we are. It's like somebody pulled the rug from underneath, but it's okay. We are not going to be perturbed by that. We are going to go ahead and do exactly what it is. Yes. Yes, so. So. Yes. We are going to take back our land. Yes, that's it. Odùduwà TV Radio, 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 Odùduwà TV Radio. Kó máa yí lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o, kó máa yí lọ, kò yẹ yí. Gbà bẹ́ẹ̀.
And subscribe. Subscribe. Go ahead and subscribe to Citizen AY on YouTube. We're really grateful for that support. So I'm doing this gently. So we'll be playing that. That's our little jingle that I've written up and created. What do you think of the jingle, by the way? I hope you like it. We're going to go back again on TikTok and see if we get some joy. We're going to try and lift the spirits, even though things are tough. We need support. You are listening to Citizen AY on YouTube, on Oduduwa TV Radio. 2 on YouTube. Do us a favor. Go and subscribe to our platform. Help us grow the platform. Tell your friend and tell your friend to tell a friend. That way, we get quite a few more people to join us. And we really are very grateful for your support. It's yours truly, Citizen AY. The platform, on the sister platform, it is Citizen AY. Here we are, Oduduwa TV Radio. On Oduduwa TV Radio, we tend to speak in Yoruba language. Yeah, I don't know what happened. It just went. So let me see if we can. Okay, redo. Continue the live. Good. Okay. I hope you can hear me. I hope you can hear me. Yes, I hope you can hear me. I hope you can hear me. Greetings all. Welcome, welcome, welcome. Welcome back. Welcome back. I don't know what happened. So, but welcome, welcome. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sẹ́yìn wà ló ń kí yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ sórí Odùduwà TV Radio 2 lórí YouTube. Kẹ́ bá wa ṣe kíni, kẹ́ bá wa subscribe. Mo fẹ́ kẹ́ gbọ́ kíni. Yes. Yes, so. Yes, so. Subscribe. Ẹ bá wa lọ subscribe bẹ́ẹ̀ yẹn. Kó máa lọ bẹ́ẹ̀ yẹn. Odùduwà gbé wa. A máa gbalẹ̀ wa ni o. Láṣẹ Èdùmàrè. Ó yá o. Odùduwà TV Radio. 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 Ó máa yí lọ ni o. Kò yé yín. Gbà bẹ́ẹ̀. Ẹ bá wa lọ subscribe. Ẹ bá wa lọ subscribe lórí Odùduwà TV Radio 2. Ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ má bínú fún hílàhílo tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Ẹ má bínú. A ti padà wá. Àmọ́ tó ṣẹlẹ̀. Ó kàn já ni. Àmọ́ kò ṣe nǹkan kan. Ẹ bá wa máa pín ètò yìí. Citizen AY ló ń kí yín látòrí Odùduwà TV Radio. Lẹ́ẹ̀kan sí mo fẹ́ kẹ́ gbọ́ orin yẹn. Tẹ́ bá ti gbọ́ orin yẹn, a fẹ́ kẹ́ bá wa lọ ṣe kíni. Kẹ́ bá wa lọ sí orí Odùduwà TV Radio 2. Kẹ́ bá wa subscribe lórí YouTube wa. A fi hàn yín tó bá ṣe díẹ̀. Torí a ní oríṣiríṣi tá fẹ́ ṣe, oríṣiríṣi àwọn ìgbésẹ̀ tá láti gbé, sọ̀rọ̀ mi yé yín. A dẹ̀ fẹ́ kí ẹ ràn wá lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká gbọ́ jingle kékeré yẹn. Ẹ má wòran, fẹ́ kẹ́ gbọ́ lẹ́ẹ̀kan sí. Yes, yes, so what you really do? Yes, ẹ bá subscribe o. Yeah, well, àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni o. Balẹ̀ wa, bẹ́ẹ̀ ni o. Àṣẹ Èdùmàrè o. Ó yá, ó yá, ó yá, ó yá. Odùduwà TV Radio. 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 Kò yé yín. Bàbẹ́ o. Ẹ bá wa subscribe. Ẹ lọ subscribe. Ẹ bá wa lọ subscribe sórí Odùduwà TV Radio 2 lórí YouTube wa. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo kí gbogbo lé o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu. Ó lé o. Ṣé rí àwòrán tí ẹ ń wò yìí? Àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà. Àwọn la bá wálé ni o. Ọ̀rọ̀ wọn la bá wálé ní. Ọ̀rọ̀ àwọn gómìnà. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ètò yìí, ẹ bá wa pín kó lọ yíká o. Àmọ́ nǹkan tí àwọn TikTok ń ṣe sí wa ò ṣe náà ń jọ wá lẹ́nu. Kò ṣe nǹkan kan. Ẹ ṣáà bá wa pín bá bá ṣe ń gbọ́ ètò yìí. Kẹ́ bá wa subscribe. Torí gbogbo ohun tí ó ń lọ yìí, gbogbo wa náà ló kàn. Ó dẹ̀ ṣe pàtàkì kí a gbé àwọn ìgbésẹ̀ kan. Mo fẹ́ kẹ́ rí kinní kan ni mo bá wọn dẹ̀ nàná. Àwọn gómìnà wa ní ìpínlẹ̀ Yorùbá, ní àwọn ìpínlẹ̀ Yorùbá, gbogbo wọn pátápátá. A fẹ́ mọ ìdí ẹ̀. Ẹ káàsán Ọlámídé Ògún, mo kí yín. Old man 50, Bọ́láńlé
Ṣọ̀rúnkẹ́ Bọ́láńlé Ṣọ̀rúnkẹ́ má bínú TJ bàbá ó tọ́jọ́ mẹ́ta ẹ jẹ́ kí n throw invite ẹ gbọ́ owó yẹ kẹ́ wọlé ẹ má tẹ̀ tìjú ẹ yẹ ká ẹ wọlé bẹ́ẹ̀ yẹn mo ti send invite ẹ tiẹ̀ ká tiẹ̀ gbóhùn yín ó tọ́jọ́ mẹ́ta mo ti ẹ̀ṣẹ̀ bá Lady B sọ̀rọ̀ náà nísìnyí ẹ ǹlẹ́ o mo kí yín o Ọlámídé Ògún researching àtàwọn tó kù ẹ má bínú tí mò ń rí mò ń ṣà ń gbìyànjú kí n ka àwọn tí mo bá rí náà ni o ó ṣe pàtàkì àwọn ìgbésẹ̀ wa gẹ́gẹ́ bá ṣe sọ ń bọ̀ o ẹ jẹ́ kí n padà sí ibo mo wà yẹn náà nǹkan tí mo fẹ́ ṣe kàn yẹn náà mo fẹ́ ṣe kàn yẹn mo fẹ́ kẹ́ rí kíní yìí ni o àwọn gómìnà wa wọ́n ń gba owó ètò ìdáàbòbò ìlú èlò ló wá ń gbà ìyẹn ni mo ní pé kí n ká sáré fi hàn wá mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ nípa ti àwọn ọmọdé tí wọ́n gbà tí wọ́n jí gbé ǹjẹ́ mọ̀ pé tẹ́ bá rí fọ́nrán yìí ẹ jẹ́ n tẹ́ fi lè hàn yìí ẹ jẹ́ n kọ́kọ́ fi lè hàn yìí kí n má ti fàrọ̀ ògùn lọ títí ṣe rí báyìí ṣe rí àwòrán yìí lẹ́yìn ẹ̀ àwọn ọmọ méjì ló wà ń bẹ̀ àwọn ọmọ méjì yẹn ẹni kí ló ṣẹlẹ̀ ṣe ni àwọn bòróró yìí wọ́n jí wọ́n lọ léèwé àwọn màmá àti bàbá wọn gbé wọn lọ léèwé wọ́n wá lọ jí wọn gbé mo rò pé wọ́n lé ní 50 àwọn èèyàn tán jí gbé ní ìjọ náà ní ìjẹta kọ́ ní ìjọ Friday kọ́ ni mi tẹ mọ̀ ẹ̀bí jẹrin kọ́ ni wọ́n lọ jí wọn gbé Ekaasan Lady Best Lady Best ẹ ǹlẹ́ ẹ jẹ́ ká gbóhùn yín ṣe lè bá wa sọ gbólóhùn kan méjì tẹ́ bá fẹ́ wọlé ó dà pé ẹ wò á ti ẹ̀ níròyìn tó dáa Lady Best wọ́n máa darapọ̀ mọ́ wa lórí ètò ṣé àwọn kan sọ fún yín pé ká mú sùúrù wọ́n máa tó darapọ̀ mọ́ wa lórí ètò gbogbo ẹ máa retí Lady Best ẹ máa ṣe ẹ fi ohun gidi gan fún ẹ̀bùn tẹ́ ń fún wa ìyá dúpẹ́ gidi gan ni o ẹ ṣeun fún ẹ̀bùn náà ẹ ǹlẹ́ o tí ẹ ń gbọ́ mi hello so mo dúpẹ́ gidi gan ni Lady Best ẹ ṣeun o ẹ jẹ́ kí n acknowledge yín ẹ ṣeun adúpẹ́ o ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe lórí YouTube wa o Lady Best ọmọ Yorùbá tàtà ẹ ǹlẹ́ o ẹ̀yin náà rèé àwa nìyẹn dókítà ńkọ́ o àti àwọn ọmọ wa náà ń bẹ. ó dà bẹ́ẹ̀ ẹ ṣe gidi gan ni mo ní ká fi ṣe mọ̀ pé àjọ sọ̀rọ̀ yẹn bí kò tí ì tó wákàtí mélòó kan ṣá mo wá ń sọ mí ti ẹ̀fẹ́ mẹ́nu bà àmọ́ mo ṣe rí yín báyìí ọkàn mi kàn ní ní kúkú ya sọ o ẹ̀yin ará Lady Best ń padà bọ̀ lórí ètò wọ́n máa darapọ̀ mọ́ wa ní ọjọ́ àìkú àbí ṣé mo gbà á àbí ọjọ́ àbámẹ́ta kọ́ ló pé àbí àbámẹ́ta ok ọjọ́ àbámẹ́ta ẹ má bínú ọjọ́ àbámẹ́ta ẹ má bínú ó sápá mi lórí ni so ẹ sọ fún wa báwo dẹ ní gbogbo ẹ kó ọjọ́ 3 ọjọ́ mẹ́ta ẹ ǹlẹ́ o ẹ ṣeun ẹ káàbọ̀ abẹ́rí o ó ga o bẹ́ẹ̀ni o àwọn bá ṣe ní ká dá dúró rèé o kọ́nà kó ṣàánú wa ni. bẹ́ẹ̀ni ó ga o ẹ ṣeun gan ni mo ń gbọ́ hold on o mo mute ra mi ni o so hold on okay bẹ́ẹ̀ni yes lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣe mọ̀ pé mi mọ̀ tẹ́ bá níjẹta mo rí àwọn fídíò kan àwọn àwòrán méjì kan tó tiẹ̀ tó bà mí nínú jẹ́ gan àwọn ọmọdé méjì bóyá wọ́n máa pé ọmọ ọdún 4 pàápàá wọn tí ì pọ̀ ọmọ ọdún 2 ṣé wọn pa àwọn ajínigbé àwọn Bororo Ajinigbe yìí nígbà tán jí wọn gbé tán wọ́n wá fi àdá wọ́n fi gé orí wọn wọ́n fi ẹ̀jẹ̀ wá ń ṣàn lára àwọn ọmọ yẹn ọmọ ọdún 2
mi ò lè fi hàn mi ò lè tó ẹ̀ mo ṣe fi àwọn kíní bo bẹ̀ yẹn tí máa fi hàn tí wọ́n máa gbé gbogbo kíní ìwálẹ̀ mi ò lè fi hàn àlẹ́jẹ̀ ó wà wọ́n ya orí ọmọ yẹn báyìí wọ́n ya orí ẹ̀mí báyìí pẹ̀lú àdá ó wá ẹ̀jẹ̀ wá bojú ẹ̀ báyìí ìkejì náà bákan náà ìyẹn wá ń dùbúlẹ̀ wọn ọ̀pọ̀ ọmọ ọdún méjì kí ni àwọn ọmọdé ṣe fún yín kò jọ wọ́n lójú kò jọ wọ́n lójú at all. Ìbàdàn hosting ẹ jẹ́ kí n gbé sókè mo rò pé àwọn náà fẹ́ sàn kankan so kíní yìí ló ń ká mi lára pé a lè máa wà báyìí àwọn gómìnà wa mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ ìyẹn tẹ̀ ló tẹ̀ bí mi nú àwọn gómìnà wa wọ́n fún wọn ní owó gidi dẹ̀ ló ń fún wọn lórí ètò ìdáàbòbò. A lot of people sọ Tinubu I heard èmi náà gbọ́ sọ pé wọ́n fún àwọn local government àwọn government náà àwọn pé wọ́n fún wọn ní owó but the question is kí ni nǹkan tí wọ́n fi àwọn owó yẹn ṣe because we don't see any changes. Àárí changes kankan. bẹ́ẹ̀ni o. because now irú president òun ò lè dá gbogbo ẹ̀ ṣe ló ṣe rò pé okay o jẹun fún each government ní owó kí wọ́n dẹ̀ máa yanjú ó dàbí ìgbà téèyàn bá ṣiṣẹ́ lórí ìletò sí ìletò ni okay for example sí ẹ wo rí àwọn ìlú táwa náà wà ní bíbáyìí náà ọ̀dọ̀ tí wọ́n ní bíbáyìí a máa ń pè nǹkan kan ní kòmù ní bíbáyìí which is region oníkálukú àwọn ni wọ́n máa ń ṣe ètò bí agbègbè yẹn bí everybody ṣe máa wà okay everybody ṣe máa wà alright for example sí ìwọ tó bá ní ìdí aṣọ tó bá ní ìdí oúnjẹ nǹkan ó níbi tó máa lọ you understand ó níbi tó máa lọ and which àwọn nǹkan tó yẹ kó máa ṣe ní Nàìjíríà náà nìyẹn kò dẹ́ ṣe pé bóyá wọn ò ní agbára ẹ̀ láti ṣe because we have a lot of people tó máa sọkún wọn ó yọ̀ sí ẹ lọ́rùn ni. Kí ni àwọn governors yẹn kí ni wọ́n fi àwọn owó yẹn ṣe? Bẹ́ẹ̀ni o. Èyí ọ̀nà wọn ò ṣe. Èyí iná wọn ò ṣe. Ìdáàbòbò kò sí. Kí ló ń fowó ṣe? Ọ̀rọ̀ náà ó tiẹ̀. À ń pariwo a fẹ́ gba Yorùbá nation a fẹ́ dá dúró. Ẹwà iṣẹ́ ń gbọ́ mi ṣá. Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ torí tabajọ ń sọ̀rọ̀ ṣe ló ń echo so mo wá ń padì kí máa echo. So à ń sọ̀rọ̀ nípa ìdáàbòbò nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe understand. Now tá a bá sọ̀rọ̀ nípa làṣẹ stop now tá a bá sọ̀rọ̀ nípa ìdáàbòbò president kan ló máa ní òkè o òun fẹ́ kí wọ́n dáàbòbò ibi báyìí àwọn tí wọ́n wà ní region ṣe understand àwọn ni wọ́n máa dìde lọ́ máa sọ pé òkè irú ìgbésẹ̀ wo ni ká gbé if there is any tí wọ́n bá ní any assistant lọ́ máa lọ bá the top pé òkè o nǹkan báyìí la fẹ́ kẹ́ fi ràn wá lọ́wọ́ ìgbésẹ̀ báyìí la fẹ́ gbé. Bẹ́ẹ̀ni. You understand nǹkan tí mò ń sọ? But they are not doing. Bẹ́ẹ̀ni o Lady B bẹ́ẹ̀ni o wọn ò ṣe nǹkan kan at all. Àní wọ́n ń gba $2 million $2 million lóṣù lórí ètò ìdáàbòbò àdẹ̀ríbi tó ń lọ sí $2 million. Ìkọ̀ọ̀kan ni wọ́n gba 2.9 billion pàṣẹ gbọ́ náírà wọ́n gbà lóṣooṣù wọn ò dẹ̀ ṣe nǹkan kan àwọn arábí dẹ̀ wọlé sí wọn lára wọ́n ti wọlé sí wọn lára pátápátá wọ́n ti wọlé so ìyẹn tiẹ̀ ló wá ń bẹ̀ wá nínú dùn sí pé aláti gbé gbèsè mo kàn fẹ́ fi kíní ẹjẹ́ òun náà how much do the south west governors ìyẹn náà mo fẹ́ mọye mo kàn fẹ́ kẹ́rí fúnra yín ni ìgbà tí mo ka kíní òṣèlú lórí mi kọ́kọ́ ń gbóná pé so ẹ̀yin náà ẹ mọ gbogbo ilé ẹ wá ń fi ilé ìpamọ́ fà wá ẹ̀yin fi pamọ́ fà wá pé ká máa mọ ohun tó ń lọ so ẹ jẹ́ ká gbọ́ kíní ìná kakàn tiẹ̀ gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn. Center, which also many people would say that, oh, this is the federal government trying to direct the heat away from them and asking us to go look at the regions. But then there's also that a group of people who say these regional governments have always flown under the radar because we're always attacking the center. Maybe it's time we turn our attention to them. Do you agree?
It's a matter of priority. I think it's a matter of understanding the need for advocacy. So we cannot pick and choose. There are three tiers of government in Nigeria. There are three arms of government. Really? We cannot choose the one we want to focus on. Each of the arms and tiers of government have specific roles that are supposed to make our democratic experience and our life here on earth, as it were, be meaningful and more beneficial. So we cannot pick and choose. Those who do that perhaps have their various reasons for doing that, which sometimes may be political or tribal. But the fact is, while the federal government has been largely responsible in terms of transparency and accountability, the states have followed suit. So we also have to make sure that we hold the states accountable. If you ask me where the money is going, I think we've had that conversation before now. These state governors are earning security votes, millions. You see? Of Naira every month. Every month. These are monies that have no backing, but they earn it. And insecurity is rife in Nigeria. And they are quick to say that in the absence of state police, federal police is under the presidency, and that they have no powers to guarantee security. But they earn millions of Naira security votes. Hold on. Hold on. And the people are suffering. Here we are talking about experiences who have earned this huge amount of money over time, who have specific responsibility to do roles. As they say, they are not responsible for security. What about it? They have responsibility for healthcare, primary healthcare, in some cases secondary healthcare. What have they done? Chelsea Bobby, oh yeah, gbóhùn sókè Ìbàdàn, how gbóhùn sókè mo rí mo gbọ́ yín sìn. Mo kàn ní kí n sáré kí n pè ní gbóhùn sókè mute sin kẹ́ sọ̀rọ̀. Lórí ọ̀rọ̀ kan sìn, wọ́n ní wọ́n gba mílíọ̀nù wọlé. Èmi tí ẹ mọ̀ mo mọ̀ dandan báyìí pé wọ́n gba $2.9 billion $2 million lóṣooṣù nígbà àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ń gbà. Ẹ bá dá sí ẹ káàbọ̀ gbóhùn sókè. Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ kú gbogbo ẹ̀ ṣó ń lọ. Nígbà àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà. Ẹ gbóhùn sókè. Ẹ káàsán sà. Ẹ káàsán. Ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ máa sọ̀rọ̀ lọ. À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ. Hello, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ. Mi ò fẹ́ kó echo tàbá jọ ń sọ̀rọ̀ ni. Ẹ máa sọ̀rọ̀ lọ. Hello, ìwà ẹ rà sà. Ẹ káàsán. Mo lẹ ẹ kú àfọmọnìyàn ṣe o. Ẹ ṣeun. Mo dúpẹ́. Ẹ ṣeun. Ẹ dẹ̀ kú iṣẹ́ ìlú láti ọdún yìí wá. Ẹ ṣeun. Gbogbo akitiyan yín láti ìgbà tí struggle ti bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ lárí. Ẹ ṣeun. In fact, you are special. Ẹ guess. Ẹ mọ̀ pé láàárín gbogbo àwọn tí a jọ ń gbá struggle Yoruba Nation movement, mo rí pé ẹ stand out. And I have to give you your accolades. So we appreciate you for your kind gesture. Thank you. I guess bẹ́ẹ̀. A lè dúpẹ́ fún wípé what is it called? Kí ló máa ń pè? Pé ẹ relent. No shaking. Ẹlòmíì àti sùn, a ò pé yà kí n tèmi. Mi kú sínú mi sí bẹ́ẹ̀. No. Rárá. I get, but out of your busy schedule, ẹ̀yin náà tún wò pé torí àwọn èèyàn mi lé. Bẹ́ẹ̀ni. A dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. A dúpẹ́ lọ́wọ́ yín gan gidi ni. Ẹ ṣeun gan ni, ẹ ṣeun. Mi mọ̀ bóyá ẹ ń gbọ́ mi o. Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín dáadáa, ẹ máa sọ̀rọ̀ lọ. Okay. So, pertaining to the issue on ground, láti support nǹkan tí Lady Best ń sọ, ṣẹ̀gẹ̀ láti bá mo ṣe rí àwa èèyàn. I didn't know. Number one, mo discover pé àwa black, I find it difficult láti govern ara wa. Even those people that are not all the African countries. Bẹ́ẹ̀ni. Kò sí yàtọ̀ kankan báyìí.
bóyá àti gbọ́n jù ni o. I didn't know. Mi mọ̀. Báwo lẹ ṣe rí Burkina Faso àti Mali àti Niger? Every time àwọn yẹn náà ń jà ẹ̀sìn Mùsùlùmí káàkiri náà. Wọ́n yé jà. I go to their country, where is the development today? Share get. I want to develop o. Ṣé mo kàn ti kọ́ Western hospital ń bẹ̀ yẹn ṣá. Even àwọn tí ò kì í ṣe Africa gan tó jẹ́ North America, bá bí àwọn what's it called? Bí àwọn what's it called? Kí ló máa ń porúkọ àwọn country yìí? What? Mexico. Ṣé Mexico lẹ ń sọ? Hello? Wọ́n ní ìfẹ́ bọ̀ ìyàtọ̀ díẹ̀díẹ̀ náà ni. Kò sí yàtọ̀ kan gidi bí àwọn ìlú àwọn òyìnbó yẹn. Okay. Share get. I'm going. Then, mo wò pé pertaining to the issue of Nigeria. Wọ́n ní amúkú ẹrù ẹ wọ́. Olókèdè ń wò ẹ wò sàlẹ̀. Ẹ má yẹ kí n sọ̀rọ̀ nípa Nàìjíríà gẹ́gẹ́ sọ̀rọ̀ nípa South West láwa Yorùbá. Yorùbá dẹ̀ ní àtòkèrè ní olójú yìí ti máa mẹ́kún sun. Kí ni reason mo fi pa àwọn òwe yẹn ni pé a rí nǹkan tó ń fa problem yẹn gangan. A farabalẹ̀ rí nǹkan tó ń fa problem yẹn. For example, couple of years ago, a bẹ̀rẹ̀ struggle Yorùbá nation. Okay. Àwọn South East. Àwọn náà bẹ̀rẹ̀ tọ̀dọ̀ wọn. Bẹ́ẹ̀ni. Okay, ẹ máa wò lẹ́ni. Where is our own today? Where is our own today? Kí ló dé tá lè ní stand? What's the problem? Kí ni problem ta ní? Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀, we lack leadership. Okay, bíbá yìí la jọ ń lọ o. Bẹ́ẹ̀ni. Kí gbogbo wa dẹ̀ mọ̀ pé bíbá yìí la ń lọ. Bẹ́ẹ̀ni. But okay, àwọn tó wá fi ṣe leaders ṣe la tún gbọ́ pé àwọn kan ti ọ̀dọ̀nà ìbúrú. Wọ́n ti sọ̀rọ̀ àwọn di APC. So how do you support that kind of leader? How do you throw that kind of leaders? So ìyẹn ó ṣe ọkàn. Ìyẹn ṣe ọkàn. Èkejì bí rẹ̀. Ní wípé nípa insecurity náà sọ yìí. Bẹ́ẹ̀ni. We all understand. Kò ń ṣe pé wọ́n kó tí everybody sápò. Bẹ́ẹ̀ni. Wípé àwọn people yìí wọ́n fẹ́ gbalẹ̀ ni. Wọ́n fẹ́ overthrow ni. Bẹ́ẹ̀ni. Ó wà glaring náà. Bẹ́ẹ̀ni. Kò ṣe nǹkan tí ẹ pé kò sí bójúbójú ń bẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ mọ̀ pé enemy làwọn people yìí wọ́n fẹ́ gbalẹ̀ ni. So what's the problem? Bẹ́ẹ̀ni. Ẹ̀sìn náà dẹ̀ gbé wọlé. Bẹ́ẹ̀ni. Káwa ní tara wa jẹ. Ẹ̀sìn náà gbé wọlé náà. Bẹ́ẹ̀ni. A lè sọ pé àwọn tó ń jí èèyàn kó lóko ògùn sí pé inú igbó náà wà. Wọ́n lè má sí inú igbó gan. Ó lè jẹ́ inú mọ́ọ̀sì kan náà á bọ̀ wọn sí. Tàbọ́dọ̀ àfáà kan náà á bọ̀ wọn sí. As we are speaking. Ẹ̀jẹ̀ táwọn tó lè gbégún mi wá sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ni. Tán lè gbégún mi wá sílẹ̀ Yorùbá. Tán ní God. And government has seen all those things. Bẹ́ẹ̀ni. Ẹ wá ń sọ fún mi pé ẹ lè múrú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Irú àwọn kí ló ń pè mufti wo. Bẹ́ẹ̀ni. Táwọn èèyàn máa pé táwọn ọmọ máa tẹ́ ní bó ṣe ń yìnbọn fáwọn èèyàn. Ẹ máa sọ̀rọ̀ pé kò ní sí àlàáfíà nílẹ̀ Yorùbá. Tí ẹ bá béèrè nǹkan lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ẹ pick wọn up. Bẹ́ẹ̀ni. Wọ́n invite that kind of person wá sílẹ̀ Yorùbá. Àtìgbà tó ti lọ invite máa yẹn wọ́ báyìí. Wàhálà mi ti bẹ̀rẹ̀ again. Bẹ́ẹ̀ni. Àwọn tó invite wọn wá tọ́jọ́ ṣe meeting ẹ pick wọn. Bẹ́ẹ̀ni o. A kàn lè gbé ọmọ àparò sábẹ́ ká máa gbé ka.
Who is fooling who? So, irú ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn sìn, ọkàn tí yín ti balẹ̀. Irú àwa sìn, kọ́nà kó ṣàánú àwa kúrò ń bẹ̀ ni o. Kọ́nà kó ṣàánú àwa, kọ́nà kó yọ àwa ń bẹ̀ o. Àmọ́ kò rọrùn o. Àti jẹun, àti jẹ àti mú gan. Mú ẹwà ẹ̀ sìn, ní ìtẹ́rú tó gbé mọ́tò jáde. Torí owó epo gan. Tẹ́ bá tún ẹ̀ tún wá ní kẹ́gbọ̀n kadà gan. Ó fẹ́ tún lè equivalent owó epo ni. Ọ̀gá o. Tó bá jẹ́ black market níbi tí mo wà ẹ̀ sìn 1,700 per litre. Ọ̀gá o. Filling station 1,450. Ọ̀gá. Irú ìgbésí ayé wo nìyẹn? Bẹ́ẹ̀ni. Owó ilé náà ga. Owó school àwọn ọmọ náà ga. Ọ̀gá o. So, èmi o. Ẹ wo, issue yẹn wà complex. Tàbá kàn ní ká máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn á kàn máa bọ́ lọ ni. So, ẹ jẹ́ dúró bí tí mo kà láwọn àwọn tó kù kan sọ̀rọ̀. Ẹ ṣé gan sà. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun, ẹ kú làákàyè. Ẹ ti sọ púpọ̀ ní ọ̀rọ̀ kan tó yẹ ká sọ gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan ni. Ṣé rí n tó wà nílẹ̀ yìí, àwọn èèyàn wa tó wà nílé ni ó jẹ àwa lógún. Ẹ jẹ́ ká sáré lọ sọ́dọ̀ Abdulrahman. Wọ́n ti dúró láti sọ̀rọ̀, then máa lọ sọ́dọ̀ Tunde Lucas, then máa lọ sọ̀rọ̀ Lady Best. A bá a sọ̀rọ̀. Ẹ jẹ́ ó yá Abdulrahman, ẹ gbóhùn sókè. Ká gbọ́ látọ̀dọ̀ yín, ẹ ṣeun. Abdulrahman ṣe wà ńbẹ̀. Abdulrahman ṣé ń gbọ́ mi? Abdulrahman ṣé ń gbọ́ wa? Ǹjẹ́ ń gbọ́ wa báyìí? Okay. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Tunde Lucas, ẹ gbóhùn sókè. Bóyá wá padà á lọ sọ́dọ̀ Lady B. Ẹ jẹ́ gbóhùn sókè, ẹ káàbọ̀. Ẹ ṣeun. Yeah, I was opportune to Yoruba. Mo wà opportune láti ṣiṣẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì Goodluck Jonathan àti Buhari, because I used to work with the DSS kí n tó lọ sí UK. Okay. And mo dẹ̀ feel pé àwọn governors wa gangan ló ní problem. Kíní tí ń ṣẹlẹ̀ ní North. Ó yẹ kẹ́ mọ̀ pé kò fún bá tí ó ṣàìní díẹ̀ obìnrin. Ó dẹ̀ yẹ kẹ́ ti wà proactive. Apart from Governor Aketi of Ondo State back then, tó kọ́ àwọn Àmọ̀tẹ́kùn tó make sure pé òun sanwó àwọn Àmọ̀tẹ́kùn, ó dẹ̀ ó update welfare wọn from time to time. Tẹ́ bá dé Ondo State, àwọn Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́. Wọ́n ṣiṣẹ́. Tá bá ń travel gbà mí, máa ń drive ara mi. Tí n bá máa wọnú Ondo State through Kaba, ẹ̀rí àwọn Àmọ̀tẹ́kùn tó máa dúró pẹ̀lú sójà, pẹ̀lú àwọn ọlọ́pàá. Àwọn Àmọ̀tẹ́kùn yẹn gan ṣiṣẹ́ ju àwọn ọlọ́pàá àti sójà lọ Ondo State. Wow. In any other states, kò sí anybody tó fẹ́ employ Àmọ̀tẹ́kùn. Wọ́n ti ẹ̀ ní ṣe wọ́n ṣiṣẹ́ o, wọ́n ṣe o. They don't care about them. Apart from Ondo State. Now, mo rí fídíò kan sìn tán ṣe ìjà ẹkùn. Bóyá Sunday Igboho gbé ìjà ẹkùn, ó ṣe bá ó ṣàwò. Ẹ máa tún cause another division. There is nothing wrong tí Sunday Igboho bá join Àmọ̀tẹ́kùn lọ́yọ̀ State, because I think he's from Ọ̀yọ́ State. Tó bá tẹ̀ gbé ìgbé bá ti ṣe general, ìwọ máa lead wọn. But ẹ bá tún gbé ìjà ẹkùn jáde wá, ẹ máa cause division láàrin Àmọ̀tẹ́kùn àti ìjà ẹkùn. And that is not even the best solution. Èyí tí Ṣèyí Mákindé sọ pé òun fẹ́ negotiate pẹ̀lú terrorists. Once you negotiate with them, you are giving them free hand. Kọ́ máa kọ́ àwọn èèyàn gbọ́n ọ̀pọ̀ máa sanwó. That should not be the next line of action. Ẹ lè náà wọn soldiers wa wà capable now. Tàbá lè lọ máa jà ní Benin Republic, ta lọ help wọn. Bẹ́ẹ̀ni. Tá lọ help Syria alone. Bẹ́ẹ̀ni. Ẹ lè náà wọn soldiers wa wà capable. We have the military might to fight this insecurity. I don't just know why our leaders are not doing anything. Okay. See, gbogbo àwọn governors yẹn bá jókòó tán bá forí papọ̀, let us secure our southwestern zone. They can do it. So the power lies with them. The ball is in their court for them to do the needful. Ẹ ṣe gan sà. Nǹkan mo fẹ́ sọ nìyẹn. Ẹ ṣeun gan ni. Mo like bẹ́ ṣe gbé àgbékalẹ̀ yín lórí ọ̀yẹn, ó múnádóko gidi gan ni. Ẹ ṣeun, inú mi ti ẹ̀ dùn.
torí ẹ sọ bí tí ẹ sọ̀rọ̀ síbi tó yẹ kí wá ká sọ̀rọ̀ sí ni inú mi dẹ̀ dùn gan ẹ ṣeun gan ní ẹni sọ̀rọ̀ tán mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní àwọn àgbà náà ló máa ń sọ wọ́n ní ká sọ ojú abẹ́ ń kó ojú abẹ́ gangan lẹ sọ ń kó yẹn torí àwọn gómìnà àwọn kan máa ní ẹ gbà wá ẹ wá àwọn gómìnà ló níṣẹ́ yìí nínú ìwé òfin mo fẹ́ kẹka inú ìwé òfin táwa ti túmọ̀ yìí àti túmọ̀ ìwé òfin sí èdè Yorùbá a yọ àwọn ọ̀rọ̀ pàtàkì nínú ìwé òfin a fi sínú ìwé tí a pè ní àṣẹ àti agbára nínú ìwé òfin Nàìjíríà ní èdè Yorùbá òun ni ẹ̀ ń rí lọ́wọ́ mi yìí nínú ẹ jẹ́ ká lọ sínú ìwé yẹn a lọ sí ara àwọn òfin pàtàkì mo fẹ́ kí gbogbo ọmọ káàrọ̀-o-jíire ká mọ òfin yìí pàtàkì jùlọ nínú òfin yìí àwọn gómìnà tẹ́ ń wò yìí ṣẹ́ àwọn mẹ́fà tó wà lórí fọ́nrán tẹ́ ń wò yìí àwọn mẹ́fà yìí wọ́n níṣẹ́ ṣe fún wa Dàpọ̀ Abíọ́dún ni o Sanwó-Olú ni o Adeleke ni o Lucky Ayédàtiwá ni o àtàwọn méjì tó kù Abdulrahman àti náà kì í ṣe Abdulrahman ẹ ṣáà mọ àwọn tó kù àwọn méjì tó kù iṣẹ́ tí wọ́n ní láti ṣe iṣẹ́ àkọ́kọ́ wọn sí wa òun ni máa kà fún yín abala 14 ẹsẹ̀ 2 bí ó sọ pé iṣẹ́ àwọn gómìnà rẹ o ààbò àti àlàáfíà ènìyàn ni yóò jẹ́ ìdí àkọ́kọ́ ti ìjọba ṣé ń gbọ́ inú ìwé òfin táwa túmọ̀ wọ́n kọ ní èdè Gẹ̀ẹ́sì wọ́n ní it shall be the primary responsibility of government to provide safety and security ní èdè Gẹ̀ẹ́sì ní èdè Yorùbá ààbò àti àlàáfíà ènìyàn ni yóò jẹ́ ìdí pàtàkì yóò jẹ́ ìdí àkọ́kọ́ ti ìjọba tí wọ́n mi yé yín àwọn gómìnà wa wọn ò ní dárúkọ tán bá wá sí ìdìbò wọn ò ní bá yín mẹ́nu bà ọ̀rọ̀ yìí ẹ láti máa bi wọ́n ní ìbéèrè pé kò sí ètò ìdáàbòbò wọ́n ń fún yín 2 million ẹ lẹ́tọ̀ọ́ láti máa pè wọ́n kẹ́ máa bi wọ́n ń bọ̀ ní owó tó ń fún yín security vote ètò ìdáàbòbò ló wà fún kí lẹ fi ṣe ẹ wá ṣàlàyé fún wa tó bá dá yín lóhùn tí wọ́n pé ẹ lè impeach wọn ẹ lè yọ wọ́n kúrò nípò ẹ lo àwọn House of Assembly members yẹn ẹ sọ fún wọn pé tó bá ṣe àwọn gan ẹ máa yọ wọ́n kúrò kàn yọ gómìnà yẹn kúrò ọ̀rọ̀ pé kákan máa wò ó ti kúrò ń bẹ̀ ń sìn kò sọ ẹ gbàgbé àdúrà lójú tèmi o ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹ ṣeun gan ni Túndé Lucas Lady Best ẹgbẹ́ òsókè báwo lè ṣe rọrọ̀ náà sí ẹ ṣeun ẹ kú ẹ sùúrù bóyá ó busy ok ó dà pé Lady Best busy ok. Ẹ ṣeun Mr. Túndé God bless you mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ǹkan ṣe rí problem táwa Yorùbá ní wípé everybody ló fẹ́ jẹ ọ̀gá ṣe understand mi ò sorry láti sọ because mo mọ̀ pé live la wà ṣe get nǹkan tó dẹ̀ bá this is the same thing everybody ló fẹ́ jẹ́ olórí ṣe understand okay now tó bá jẹ́ wípé okay as bí máa ṣe sọ tẹ́lẹ̀ àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ti mọ bí wọ́n ṣe ń sì kí bọ́n ṣe ń ṣe everything àwọn sì they are just starting from scratch that's just the fact tó bá jẹ́ òkè àwọn náà wé pé àlóòótọ́ ìdáàbòbò nìkan kan náà ní gbogbo wa ẹ jẹ́ ká find out báwa náà ṣe lè darapọ̀ mọ́ àwọn Àmọ̀tẹ́kùn tó wà ní ìlú Ọ̀yọ́ níbí báyìí ká lè jọ ṣiṣẹ́ pọ̀ and all that but problem táwa Yorùbá ta nínú yẹn gbogbo wa la fẹ́ jẹ olórí kò sẹ́ni tó fẹ́ dúró sọ́ndà ẹnìkan gbogbo wa la fẹ́ kí wọ́n rí orúkọ wa níwájú ṣe understand and nǹkan tó dẹ̀ bá struggle wa jẹ́ títí débi tá a délé ní ìyẹn. Nínú Yorùbá history tí mò ń sọ̀rọ̀ lé lórí this thing have been ó ti wà tipẹ́ káwa Yorùbá ó ti wà tipẹ́ fún wa bó ṣe ń ṣe ìyẹn láti ilẹ̀. I just pray Ọlọ́run nìkan ló lè gbà wá o because nígbà tí mo gbọ́rọ̀ yẹn tán ní ẹ pé gọ́vnà ní òun fẹ́ negotiate who does that òun fẹ́ negotiate pẹ̀lú àwọn terrorists àbí kò ní káwọn sójà anywhere tí wọ́n bá wà kí wọ́n lọ deal pẹ̀lú wọn níbẹ̀ tó bá jẹ́ pé wọn ò mọ̀ kankan nípa ẹ̀. How you said kó wá sójú kámẹ́rà ìwọ bójú òtí ẹ láti máa jáde láti sọ pé o fẹ́ negotiate pẹ̀lú wọn you are ready to negotiate with them can you imagine. ọ̀rọ̀ Yorùbá bẹ́ẹ̀ni ẹ ṣe gan ni ẹ ṣe mo dúpẹ́ lọ́wọ́ yín Lady B ẹ kúkú làárọ̀ ẹ là á mọ́lẹ̀ pátápátá kò sọ̀rọ̀ pa kò.
àtòkọ́rò ní ká má sòrò ó tẹ́wọ̀n kó tọ̀rọ̀ táwa máa ń sọ lórí platform wa tọ́pọ̀lọpọ̀ ṣe kí n fi ń láìkí wa nìyẹn àwọn ò dẹ̀ sẹ́yìn bọ́dí tó àbí o àbí o ẹ ṣe gan ni bẹ́ẹ̀ ni no ẹ ṣe àwọn tí wọ́n jí gbé ní Ọ̀yọ́ yẹn ṣé àwọn kan wọ́n tún ti jí àwọn kan gbé wọ́n tún ti jí obìnrin kan gbé lénìí vice chancellor Èkìtì vice chancellor Iléje méje local government area wọ́n ti jí gbé lọ́sàn-án yìí òun lẹ ń wò lórí fọ́nrán yìí wọ́n ti jí gbé lọ́sàn-án yìí. Bàbá tó ń já àwọn gọ́ọ̀nà yẹn gan fúnra wọn gbé kí wọ́n tó mọ̀ wípé apáko iyọ̀. Bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ sì máa ṣe débẹ̀ níbi tí wọ́n ń bá lọ yìí wọ́n sì máa ṣe débẹ̀ I'm telling you. Ọ̀gá. Wọ́n sì máa ṣe débẹ̀ tó máa gbé wọn nínú ilé. Bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni o. Àwọn tí wọ́n kọ́ wà tí wọ́n kọ́ mọ́ tù àwọn ló ń dùn èmi fún jù. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n mọ́wọ́ tí wọ́n mẹsẹ̀ tó máa kọ́ lọ́ọ́ máa jẹ́ kí ọ̀rìn ìjọba ń pọ̀nà o. Ọ̀gá ẹ̀ ǹlẹ́ tó jẹ́ àgbà tí mo sì ń gbọ́ léyìí ó tiẹ̀ ti ń bí mi nú nǹkan tó tiẹ̀ ń dùn mí ni pé àwọn náà bí wọ́n wà lórí ilẹ̀ wa wọ́n dẹ̀ ń bẹ orí àwọn èèyàn wa àwọn gómìnà tó dẹ̀ owó tó yẹ kán pèsè fún kínní $2 million $2 million dollars $2 million $2.9 billion lóṣooṣù ẹ̀jẹ̀ jókòó sórí owó yìí ẹ máa gbé yín sókè ẹ sọ̀rọ̀ sí ẹ máa sọ̀rọ̀ next mo kàn fẹ́ sáré pé èèyàn kan fẹ́ wọlé sí mo kàn fẹ́ mò ń wò bóyá wọ́n sì wà ń bẹ̀ bóyá kí n fáwọn náà láàyè láti sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ next ẹ fún mi ìṣẹ́jú kan. n tó ń bí mi nínú ọ̀rọ̀ yìí ni pé àwọn gómìnà yìí wọ́n ti mọ̀ ṣé rí ọ̀rọ̀ tí mò ń kà fún yín mo ti tẹ ìwé ìjáde mo dẹ̀ fẹ́ ká pín ní àwọn àgbègbè wa ní àwọn abúlé wa torí àwọn èèyàn wa wọn ò mọ Yorùbá wọn ò mọ Gẹ̀ẹ́sì wọn ò gbọ́ èdè Gẹ̀ẹ́sì tó máa ti ń sọ sìn ibì kan sìn nínú ọ̀rọ̀ tá a ti túmọ̀ yìí section 14(2)(a) tẹ́ bá máa gbọ́ nínú lédè Gẹ̀ẹ́sì wọ́n á ní section 14(2)(a) state the sovereignty belongs to the people of Nigeria from whom the government through this constitution derives all its powers and authority. Kò ní túmọ̀ fáwọn èèyàn wa kò ní túmọ̀ fágbẹ̀. Èmi ó wà lọ́wọ́ mi bí báyìí mo dẹ̀ ní àwọn kan létí máa send sí bóyá mo lè ní kí ẹ̀yàn kan send sí ń lé so àwọn àbáṣe máa ṣe torí a fẹ́ tẹ púpọ̀ sí a ní ìdí púpọ̀ báyìí aláti tẹ púpọ̀ síta torí èdè Yorùbá túmọ̀ sí èdè Yorùbá nínú kìnní yìí máa ka Yorùbá ẹ̀ fún yín ẹ fún ìṣẹ́jú kan gẹ́gẹ́ mo ṣe ń sọ ní èdè Gẹ̀ẹ́sì wọ́n á ní 14(2)(a) state sovereignty belongs to the people of Nigeria from whom the government through this constitution derives all its powers and authority. Kò ní túmọ̀ fún màmá tó ń tajà kò ní túmọ̀ fún àgbẹ̀ kò ní túmọ̀ fọ́dẹ torí kì í ṣe èdè wọn náà fi sọ àmọ́ ọ̀rọ̀ tí mo sọ ń sìn ẹ jẹ́ kí n wá kà ní èdè Yorùbá òun rèé abala kẹrìnlá ẹsẹ̀ kejì ó lọ báyìí ó ní ìjọba jẹ́ ti àwọn ènìyàn Nàìjíríà láti ọ̀dọ̀ ẹni tíjọba nípasẹ̀ òfin orílẹ̀-èdè yìí ń gba gbogbo agbára àti àṣẹ rẹ̀ ṣé ti rí bẹ́ẹ̀ yẹn ẹ̀kọ́ péré báyìí lọmọlúwàbí máa ti gbọ́rọ̀ yẹn ó máa wọnú ẹ̀ á ṣe kí ni àdòdìndì torí ẹ̀ á ṣe tẹ̀wé ìjáde ẹ jọ gbogbo ẹni tẹ́ ń wo wa ẹ bá wa lọ subscribe lórí Odùduwà TV Radio 2 wa torí a nílò ìrànlọ́wọ́ láti máa tẹ ìwé ìjáde torí a fẹ́ kí ó tó ọwọ́ àwọn 30 million àwọn èèyàn wa tó ń gbé ní àwọn agbègbè wa àwọn abúlé wa tí wọn ò gbọ́ èdè Yorùbá kò dẹ̀ di dandan kéèyàn gbọ́ èdè Gẹ̀ẹ́sì kó tó lè mọ ẹ̀tọ́ ẹ̀ àbí kílẹ̀ ni mo wí kò di dandan kéèyàn máa gbọ́ kéèyàn lọ kọ́ èdè Gẹ̀ẹ́sì kó tó mọ ẹ̀tọ́ ẹ̀ àti kékeré ní ìlú òkè táwa wà yìí ni wọ́n ti ń kọ́ àwọn ọmọdé ní ẹ̀tọ́ wọn bẹ́ẹ̀ gan-an ló ṣe yẹ kó rí fún wa èdè tiwa èdè abínibí wa ló yẹ kí wọ́n máa fi kọ àwọn òfin ìlú wa sí kán túmọ̀ ẹ̀ sọ̀rọ̀ mi yé yín èdè abínibí wa sọ̀rọ̀ mi yé yín òun ni ó ṣe pàtàkì ẹ jẹ́ tí wàá ka ọ̀rọ̀ kan fún yín màá gbé yín wọlé Tinubu Lucas ẹ ṣáà mú sùúrù fún mi ẹ̀jọ̀ mo kàn fẹ́ sáré sọ kínní mo fẹ́ ka ibì kan sí fún wa nínú ìwé yìí abala kẹrìnlá ẹsẹ̀ kejì sí sọ pé ìkópa àwọn ènìyàn nínú ìjọba wọn gbọ́dọ̀ rí dájú ní ìbámu pẹ̀lú àwọn ìpèsè tìyí orílẹ̀-èdè
ẹ jẹ́ n kà lẹ́ẹ̀kan sí abala kẹrìnlá ẹsẹ̀ kejì sí ìkópa nípasẹ̀ àwọn ènìyàn nínú ìjọba wọn gbọ́dọ̀ rí dájú ní ìbámu pẹ̀lú àwọn ìpèsè tìyí orílẹ̀-èdè. Kí làwọn ara ìpèsè yẹn? Ara àwọn ìpèsè yẹn ni pé ọ̀rọ̀ tí mo sọ lákọ̀ọ́kọ́, àwa la ní àṣẹ àti agbára. Ṣé rí agbára àti àṣẹ tí àwọn gómìnà àti ààrẹ àtàwọn òṣèlú tó ń lò, ọwọ́ èmi àti ẹ̀yin ló ti wá. Wọn kọ́ kínní, wọn kọ́ wá kínní, kò sẹ́ni kankan tó kọ́ kínní láti, ó yẹ kó ti máa kọ́ wa ní kínní láti ọmọ ọdún 4. Ọmọ tó bá ti lè máa lọ sí ilé kéwú kán máa kàwé, kán máa lọ ka kéwú ní láti ọmọ ọdún 4, àbí tó máa lọ sí ilé ẹ̀sìn kìrìsìtẹ́nì kán máa lọ kọ́ kìrìsìtẹ́nì. Wọ́n ní ẹ̀tọ́ láti mọ ẹ̀tọ́ wọn láti kékeré. Àmọ́ wọn ò fi kínní, kò sẹ́ńtì, wọn ò kọ́ èèyàn kankan nú wa. Kínní yìí dẹ̀ ń jẹ wá ń yà. Wọ́n wá ń fi ẹ̀sìn rú wa lójú. Mi ò ní kálukú má ṣẹ̀sìn o. Mo ní a lè ṣẹ̀sìn. Àmọ́ nǹkan tí mi sọ ni pé wọ́n ti ń fi wá ṣẹ̀sìn pẹ̀lú ẹ̀sìn tó fi ń bò wá lójú. Torí náà ọ̀rọ̀ yìí ṣe pàtàkì. Alàgbà Túndé Lucas, ẹ gbóhùn sókè. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ ṣeun. Ẹ gbóhùn sókè. Ṣé wà ń bẹ̀? Túndé Lucas, ẹ sọ pé ẹ fẹ́ sọ nǹkan kan, mo ní lọ́wọ́ ń bí, màá inbox mi anyway á sọ̀rọ̀. Túndé Lucas, ṣé wà ń bẹ̀? Hello, ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n gbé yàn kan wá sókè. Torí náà ẹ jọ̀ọ́ nǹkan tẹ́ lè ṣe fún mi right now, bye. Ẹ lọ sórí Odùduwà TV YouTube wa kẹ́ bá wa subscribe. Ẹ máa fi hàn yín lórí fọ́nrán yìí kẹ́ lè lọ síbẹ̀. Torí mo fẹ́ kí èrò pọ̀ ńbẹ̀ yẹn. A ní platform kan tẹ́lẹ̀, Odùduwà TV Radio, àmọ́ YouTube ṣe náà bàjẹ́, wọ́n demonetize. A ní èèyàn tó jẹ́ 10,000 ńbẹ̀. Ṣe náà bàjẹ́, wọ́n demonetize. Àwọn iṣẹ́ tàdé fẹ́ ṣe, a fẹ́ máa ṣe àwọn oríṣiríṣi iṣẹ́ ńlẹ̀ wa láti máa ran àwọn èèyàn lọ́wọ́ láti mọ ẹ̀tọ́ wọn. Wọ́n ti dá kíní yẹn dúró. So àwa ń ṣe tuntun míì. Tuntun yẹn ni àwa fẹ́ kí ẹ bá wa lọ sórí ẹ̀. A máa ṣe jingle, ẹ jẹ́ kí n fi jingle kékeré kan hàn yín. Tá bá ti fi hàn yín, a ṣe jingle yẹn. Tẹ́ bá fẹ́ ẹni tó bá fẹ́ lo ìwé yìí, ẹni tó bá fẹ́ rúwèé, ẹ kàn sí mi. Àmọ́ nǹkan tí màá fẹ́ kẹ́ ṣe fún wa, ẹ bá wa subscribe sórí Odùduwà TV Radio 2 wa àkọ́kọ́. Torí ìyẹn ló máa ṣe ìrànlọ́wọ́ fún wa gidi gan. Torí àwọn òkàn wá pé ká kàn máa sọ̀rọ̀ pé ẹ wò ó ṣẹ́rí Odùduwà TV ló wà nísàlẹ̀ yẹn ṣẹ́rí. Tẹ́ bá rí Odùduwà TV Radio, wọ́n ti demonetize yẹn. Àmọ́ sìn àti wá dá ilé sílẹ̀ tí ẹ máa rí sìn. Ẹ bá wa lọ síbẹ̀ kẹ́ bá wa subscribe. Ń bọ̀ ń dáná. Kí ni yóò òun rèé. Mo fẹ́ kẹ́ rí eléyìí. Ẹ lè fi link mi. Irọ́ wọn ń gbà ká fi link síbí báyìí. Wọn ò ní gbà ká fi link síbẹ̀. Wọn ń gbà ká fi síbí báyìí. So but máa fi sórí YouTube wa. Màá lọ fi sórí ti YouTube nsìn. In fact, káwọn èèyàn lè bá wa subscribe. So ẹ lọ sórí YouTube yìí kẹ́ bá wa subscribe. Torí ara nǹkan tá fẹ́ ṣe ni pé àwa fẹ́ máa tẹ̀wé ìjáde. Tètò iṣẹ́ ìjọba, iṣẹ́ táwa ń ṣe yìí, iṣẹ́ tó yẹ kí ìjọba ṣe ni. Kó lè rọrùn fún àwa èèyàn ká lè kópa nínú ìjọba. Ṣé rí àìkópa nínú ìjọba kò jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ní ẹ̀tọ́ láti bi gómìnà pé ẹ wá $2 million tẹ́ ń lò, $2 million tó ń gbé fún yín, 2.9 billion naira. Kí lẹ fi mo ló wà? Ẹ̀tọ́ wa ní ká bi yín gẹ́gẹ́ bí nǹkan tó kọ sínú ìwé òfin. Torí náà ẹ rí pé ìwé yìí ṣe pàtàkì kí a ṣe. Ẹ rí pé ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣé rí nǹkan tó wà lẹ́yìn yẹn? A ti rò dáadáa. Ní kí ló wà lẹ́yìn yìí? Orí olókun. Bó tilẹ̀ jẹ́ pé ilẹ̀ Nàìjíríà ni, ilẹ̀ yẹn, ilẹ̀ Yorùbá, orí olókun. Ó jẹ́ àmì pé àwa gangan nílẹ̀ yẹn ló tọ́ sí. Gbogbo ohun tá bá dẹ̀ máa ṣe, ó já sí orí ọ̀rọ̀ Yorùbá. A dẹ̀ ní ẹ̀tọ́ láti jà àbí kí àwọn ìjọba ká béèrè fẹ́tọ̀ wa lọ́wọ́ wọn. Torí ẹ̀rá ṣe fi orí olókun yẹn sábẹ́. Ẹ rí pé gbogbo péjì tẹ́ ń ṣe yẹn, gbogbo ẹ̀ pátápátá orí olókun wà ń bẹ̀. Ó ń rán wa létí pé orí aládé ni gbogbo àwa ọmọ káàrọ̀ òjìrè ńlẹ̀ wa. Gbogbo kíní yìí ṣe pàtàkì. Ẹ bá wa pín ọ̀rọ̀ tá à ń sọ yìí. Kẹ́dẹ̀ bá wa subscribe lórí Odùduwà TV Radio. Ẹ jẹ́ kí n sáré lọ síbẹ̀ yẹn kí n mú kàn fẹ́ kẹ́ rí ibi tí mò ń sọ yìí. Ẹ rí ń gbọ́ yín. $1 tẹ̀sán yẹn. Bẹ́ẹ̀ni. Wọ́n máa ń pè ní security vote. Bẹ́ẹ̀ni. So security vote yẹn, I don't know about other governors, but mo assure pé ìgbà t'Arẹ́gbẹ́ṣọlá wà ńbẹ̀ as the governor of Osun State. Mo ti tẹ̀lé director mi lọ rí níbi tí wọ́n ti ń ṣe meeting. Okay. Commissioner of Police, GOC of the military,
Department of State Security Director, gbogbo wọn máa ń bẹ̀. Wọ́n á dẹ̀ sọ pé kì í oye báyìí. Wọ́n máa fún each of the divisions. So tó bá ti wá gbà, it's now left for what they are doing with their own allocated amounts. Wọ́n mọ̀ pé the DSS will definitely give their own people owó tẹ́ máa fi máa secure information. Owó in case tẹ́ bá mo mọ̀ pé àwọn DSS máa ń lo sí wọn dáadáa, but I don't know about every other forces. Okay. And so actually kò ṣe gbogbo wọn yẹn náà náà máa kó lẹ́nu because we know what they do with most of the money. To get here. Wọ́n lè dá sí méjì. Ilé àwọn security operatives ní change díẹ̀. People are moving on close. In America, be London. Abi. That's what they do mostly with the money. Oh, sad. Mo ẹ jẹ́ kí fún yín ní àpẹẹrẹ. Ibrahim Traore tẹ́ ń wò lẹ́yìn mi. Nígbà tó gba àwọn owó tó ti gbé ó bẹ̀rẹ̀ sí ní ta gold. Ó wá ń gba owó wọlé. Nínú owó yẹn ó sọ fún àwọn èèyàn kó tó lọ gbé gbèsè. Ó ní owó yìí o a máa fi ra mobile a máa fi ra ọkọ̀ tó yẹ ọkọ̀ ilé ìwòsàn tí ó máa lọ sí àwọn abúlé. A máa fi ra tractor, a máa fi ra àwọn oríṣiríṣi ọkọ̀, a máa fi ra ọkọ̀ tó máa ṣe kọnkéré oríṣiríṣi. Ngbà tó dẹ̀ ra kíní yẹn, ó wá ṣe conference, ó pe public conference, video conference, ẹ rí gbogbo ọkọ̀ yẹn pátápátá ó wá gbé lẹ̀, ó wá ṣe walk around pẹ̀lú àwọn ministers pẹ̀lú ẹ̀. Gbogbo minister tó dẹ̀ tí ó ti ra ọkọ̀ pé kán fi ṣe kíní fún ìlú ṣe. Gbogbo wọn tó bá ti fi dé ibi tí wọ́n tán wà báyìí, á fi gbogbo ẹ̀ hàn wọ́n. A wá gbé kọ́kọ́rọ́ ìkan nínú àwọn ọkọ̀ yẹn lọ́wọ́ pé ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ o, ẹ máa wá jábọ̀ fún wa o. Bẹ́ẹ̀ yẹn, láì jẹ́ pé kò dúró pé bóyá òun wo bóyá òfin kan wà bí kò wà. Ó lọ pèsè èsì ọ̀rọ̀, ó pèsè ibi tí òun náwó sí fún àwọn aráàlú. Ìyẹn ló ṣe fà á kí àwọn aráàlú sìn tó ń dáàbò bo Ibrahim Traore. Ǹjẹ́ ẹ lè rírù yẹn lẹ̀ wá báyìí? A lè rírù yẹn kò jẹ́ a lè rírù nǹkan bẹ́ẹ̀ torí àwọn yẹn nǹkan náà máa jẹ bẹ́ẹ̀ sọ. Wọ́n máa lọ ra lé ní òkè òkun. Wọ́n á kówó yẹn sí. Àwọn ẹlòmíì wọ́n ti kówó sókè òkun tẹ́ pé wọ́n ti ẹ̀gbẹ́sẹ̀ lówó yẹn. Wọ́n ò lè sọ nǹkan kan. Wọ́n ti wá lọ jí mi. Ibi tá bára wa nìyẹn o torí pé kí ni àìmọ̀ ẹ̀tọ́ wa nínú ìwé òfin. Àìmọ̀ ẹ̀tọ́ wa. Mo máa ṣe PDF kíní máa fi síbì kan fún àwọn èèyàn wa. So ẹ ti lè máa pín káàkiri torí bí iṣẹ́ ìjọba nìyí. Ó yẹ kí ìjọba máa pín irú nǹkan báyìí ní àwọn agbègbè wa káwọn èèyàn kan lè mọ ẹ̀tọ́ wọn torí àìmẹ̀tọ́ wa ó ń jẹ gbogbo wa ń yà. Àwọn ti lé àwọn abúlé 20 àbí 30 ní Kwara. Àwọn èèyàn wọ́n ti sá kúrò. Ó ti dahoro. So màá ṣe inú PDF ẹ máa rí lórí website mi citizenay at www.citizenay.org. Ẹ rí ńbẹ̀. Ó dà kí màá dẹ̀ fi sórí Odùduwà TV Radio náà. Mo ní website náà fún yẹn. À ń sábà lò torí iṣẹ́ pọ̀ ni. Without any venue, that's how government works. They can take decisions without any Zenith approval. Bẹ́ẹ̀ni, gbogbo àwa aráàlú aláti máa kópa ká máa ṣẹ́rí àwa gangan ló yẹ ká máa mójútó jọba. Àwa aráàlú, àmọ́ wọn kọ́ wa. Iṣẹ́ ìta wa ni pé ká wá bí wọ́n ní ìbéèrè. Ẹ á pè pàdé, à á ṣe ìpàdé. Without any, okay, this is how ministry government work. Okay, ẹ ti yé mi tẹ́ ń sọ. Ẹ ń sọ̀rọ̀ nípa any Zenith approval. Bẹ́ẹ̀ni. So, but nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé Traore ó sọ fáwọn èèyàn pé nǹkan báyìí ni máa ṣe o. Ó dẹ̀ ṣe. Ó dúró sórí ní tó sọ yẹn. Ó dẹ̀ sọ fáwọn tó kù pé tẹ́ bá fẹ́ jalè o, ibi báyìí kọ́ lẹ máa ti jalè. Àwa wá tún lù ṣe ni. Ń sìn wọ́n pawó. Nígbà táwọn France ń darí ilẹ̀ Burkina Faso. Wọ́n ní bóyá lọ́n ní 25 tons of gold ní Central Bank. Èlò lọ́n ní sìn nígbà tí Ibrahim Traore ti wà ń bẹ̀. Wọ́n ti ní 95 tons. Bá ṣe ń gbọ́ 95 tons of gold. Ó ti fẹ́ 100. Ó ti fẹ́ tó lọ́pọ̀ mẹ́ta tó bá ń bẹ̀. Láàrin ọdún méjì mẹ́ta tó fi wà ń bẹ̀. Arákùnrin yẹn ó fẹ́ràn àwọn èèyàn tiẹ̀. Ṣé ọmọ mi yé yín? Ó fẹ́ràn àwọn èèyàn tiẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ẹ jẹ́ ká sáré ṣe interview kékeré kan torí mo fẹ́ rán wa létí ni. Ẹ bá wa mo fẹ́ make sure pé ọ̀hún kọ́ eléyìí kọ́ mo fẹ́ ṣe. Eléyìí kọ́ ń dà. Kí ni ọ̀hún dà? Ń bọ̀ o. Ẹ bá wa mo kàn fẹ́ rán wa létí ni kẹ́ bá wa lọ subscribe. A máa ṣe kíní yẹn síta. Oh, where is it? Ń bọ̀ o. Mo fẹ́ kẹ́ bá wa subscribe sórí platform wa lórí YouTube. So
ẹ bá a lọ subscribe bẹ́ẹ̀ ni o. Àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ ni o. A máa gbalẹ̀ wa. A máa gbà á ó sì di dandan. Ẹ lọ sí ibo. Odùduwà TV rédíò. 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 Kó máa yí lọ bẹ́ẹ̀. Kó máa yí o. Kò yé. Bẹ́ẹ̀ ni o. Gbà bẹ́ẹ̀. Ẹ bá wa lọ subscribe o. So ẹ jọ̀ọ́ ẹ lọ sórí YouTube kẹ́ bá wa subscribe. Ó ṣe pàtàkì. A fẹ́ máa rírú àwọn ọ̀rọ̀ báyìí mọ́. A fẹ́ máa kí ká máa dárò ká máa ní ha. Ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá o. Ìgbésẹ̀ aláti kọ́ra wa. Tẹ́ bá bá wa subscribe. Ó dá wa. A máa kọ́ àwọn èèyàn wa ní àwọn abúlé. A kọ́ wọn bó ṣe máa lọ. Yes, African. Oh, thank you. Let me bring this guy. Yes, they are. Yeah, they're restricting this panel. Yes. That's my good friend. He speaks English. African. We speak in Yoruba here. But I can bring you up and you can say a few words. I'll bring you up. And let me bring you up, actually. So you just talk briefly. So I'm trying to reach the people. In fact, I'll bring you on because I wanted you to see what I mean. So I'm bringing you up. So they're blocking this panel too. They are. And that's the problem I'm facing. So don't worry, I'll speak to you in English. But we largely, because of this broadcast, we need a massive drive to get this information into our communities. And it's not just only for Yoruba. We have we've been working with some Igbos and some Middle Beltans to translate that constitution. And I will happily share it on here for them as well. My goal is Yoruba Nation. Don't get me wrong. But that is what we're looking at. To the Lucas. Okay, and my check. Okay, sure. So, okay, it's okay if you can't join. I understand African Revolution. So they're shadow banning everything. They don't want me to say anything. They don't want me to speak. And that's why I'm saying, gbogbo ente womi, mo fẹ́ kẹ́ bá wa ṣe kíni. So, ẹ jọ̀ọ́, ẹ bá ti gbọ́ orin yẹn, mo fẹ́ kẹ́ bá wa ṣe kíni. Oh yeah. Yes. Yes, so. Two, no YouTube. Àṣẹ Then what is it done? Àṣẹ Èdùmàrè o. Oh yeah. Odùduwà TV rédíò. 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 Kó máa yí o. Kó máa yí. Gbà bẹ́ẹ̀. Ẹ bá wa lọ subscribe lórí Odùduwà TV Radio 2 lórí YouTube wa. Ṣé rí pé wọ́n ń yọ wá lẹ́nu lórí TikTok. Ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́. Ẹ ṣeun. Ẹ make sure pé ẹ lọ síbẹ̀ yẹn. Now, mo fẹ́ sọ̀rọ̀ nípa ìjọba Tinubu. Àwa Yorùbá, ẹ má ṣì mí gbọ́ o. Ẹ má ṣì mí gbọ́ o. Nǹkan ò rọrùn ńlẹ̀ wa. Àmọ́ ibi tọ́rọ̀ wà ńsìn. Gbogbo wa ti mọ̀ pé àwọn Fúlàní wọ́n fẹ́ da ìjọba rú. Wọ́n fẹ́ gba agbára ní ọ̀nàkọnà. Torí ẹ rí pé ńsìn wọ́n ti wá ní gboyà dáadáa. Wọ́n ti wọlé sí wa lára pátápátá. Gbogbo àdúgbò wọ́n ti jí arábìnrin tí mo sọ, wọ́n ti jí gbé vice chancellor ní arábìnrin tí mo sọ. Wọ́n ti jí gbé. Bàdẹ̀ ṣe mọ̀, gbogbo wa ti mọ̀ pa Sultan of Sokoto àbí ṣé Sultan of Sokoto kọ́ ni. A ti mọ èròǹgbà ọkàn ẹ̀. Bó ṣe máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, bó ṣe máa lé wa kúrò lórí ilẹ̀ wa ni wọ́n bá wa. Ó dẹ̀ láwọn alátìlẹyìn tí wọ́n jọ ń ṣe kínní. Àwọn wo alátìlẹyìn lẹ́yìn ẹ̀? Àwọn amúnisìn òkè ọ̀hún. Àwọn amúnisìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Àwọn Faransé, àwọn UK, àwọn US. Àwọn ló ń ti àwọn Fúlàní yẹn lẹ́yìn. Pé kí wọ́n á gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́. Ó wá kù sọ́wọ́ wa o. Káwa má gba eléyìí o. Ọ̀nà méjì ni kíní ìpèsè. Tètọ́. Àwọn kan nínú ìjọba wa, wọ́n ń jí nǹkan. Àwọn gómìnà sìn, wọ́n ò lè ṣàlàyé fún wa bí tí wọ́n náwó sí. Torí ẹ̀ la ṣe ń ṣe ètò yìí. Ẹ má gbàgbé, ìwé yìí mo fẹ́ kẹ́ rántí ẹ̀. Àṣẹ àti agbára tí a ní nínú ìwé òfin ní èdè Yorùbá.
èdè Yorùbá. Gbogbo àwọn ọ̀rọ̀ tá a lérò pé ó ní, tá a mọ̀ pé ó ṣe pàtàkì ká mọ̀ ń pẹ̀, òun la fi síbí. Tó bá dẹ̀ ó dẹ̀ ṣeé ṣe, tá a bá dẹ̀ tún bá dẹ̀ ṣe ń tẹ̀síwájú, àtún fi àwọn míì sí. Àpẹẹrẹ ńsìn, ẹ jẹ́ kí n ka abala 23. Wọ́n ní nínú ìwé òfin ní èdè Yorùbá, ẹnì kọ̀ọ̀kan ló ní ẹ̀tọ́ láti wà láyé, kò sì sóhun tó burú nínú ìwàláyé rẹ, àfi bí o bá ti ṣe ìdájọ́ ilé ẹjọ́ nípa ọ̀daràn, ẹ̀ṣẹ̀ tí a rí pé ó jẹ̀bi ní Nàìjíríà. A kò gbọ́dọ̀ ka ènìyàn sí gẹ́gẹ́ bí ẹni tí a fi ẹ̀mí rẹ̀ yọ ní ìlòdì sí abala yìí. Tí ó bá kú nítorí lílò náà, dẹrú irú ìwọ̀n bẹ́ẹ̀, àti ní irú àwọn ipò bí òfin ti gbà àti bí àwọn àti bí irú àwọn ipò bí òfin ti gbà láyè, tí irú agbára tí ó jẹ́ pàtàkì tó ṣe pàtàkì fún ààbò èyíkéyìí ènìyàn láti ìwà ipá àròfin tàbí fún ààbò ohun ìní, bí láti lè ṣe ìmúní tí ó tọ́ tàbí láti ṣe ìdíwọ́ fún ìgbàlà ti ènìyàn tí ó wà ní àtìmọ́lé pẹ̀lú òfin, tàbí sí fún ìdí tí títẹ̀ kúrò, rúdurùdu, ìṣọ̀tẹ̀ tàbí ìpalòlò. Mo ń fún yín ní àpẹẹrẹ àwọn nǹkan tá a kọ. Ìtumọ̀ yẹn ni pé ẹ ní ẹ̀tọ́ sí ẹ̀mí yín. Púpọ̀ ó wà nínú ìwé òfin. Àwọn nǹkan bẹ́ẹ̀ làwa ń gbìyànjú pé ká gbé wá, pé ká bẹ̀rẹ̀ sí ní gbégbèsè lórí ẹ̀. Ṣọ́nà mi yẹn yín. Ẹ ṣeun Ìbàdàn housing signature, mo dúpẹ́ lọ́wọ́ yín. A máa kàn sí yín. Inú mi ti ẹ̀ dùn pé a nílò láti bá yín náà sọ̀rọ̀. A máa ṣe PDF ìwé yìí, a máa fi sínú ẹ̀rí tó máa jáde. Ṣé gbọ́? A máa ṣe PDF máa tẹ̀ jáde. A sì láwọn ó sì pọ̀ díẹ̀ ta ní, àmọ́ a fẹ́ dé àwọn abúlé wa pátá, káwọn èèyàn wa kàn mọ ẹ̀tọ́ wọn ní èdè wa. Dẹ̀ bájọba jà, ìjọba ló yẹ kó máa ṣerú nǹkan báyìí, kì í ṣàwa. Àmọ́ ìjọba ò ṣe. Tíjọba ò bá dẹ̀ ṣe, tí a dẹ̀ rí pé ìyà ń jẹ àwọn èèyàn wa, ó tọ́ sí wa pé káwa náà ká gbégbèsè. Torí náà, ẹ bá wa lọ ṣe kí ni? Ẹ ti mọ ohun tó ń bọ̀. Ẹ ti mọ bá ṣe máa ń ṣe nǹkan, ẹ ti mọ ohun tó ń bọ̀. Ẹ bá wa lọ sí Odùduwà TV Joe. Kẹ́ ṣe kí ni? Yes, Odùduwà TV Radio. Ẹ subscribe. Bẹ́ẹ̀ni o. Bí a gbé wa o, àwa ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ni o. A máa balẹ̀ wa. Ó ti di dandan. Àti Olúwa rẹ̀. Ó yá. Odùduwà TV Radio. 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 Yes, kó máa yí lọ bẹ́ẹ̀ yẹn. Gbà bẹ́ẹ̀. Yes, so. Ẹ lọ subscribe. Ẹ lọ bá wa ṣe kí ni? Ẹ lọ bá wa subscribe. Bye. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀ bí ṣe darapọ̀ mọ́ wa. A ti mọ̀ pé àwọn YouTube, àwọn TikTok ṣe ni wọ́n tún ti gbẹ́sẹ̀ lé platform wa. A ti rí iṣẹ́ ọwọ́ wọn. Wọ́n ti gbẹ́sẹ̀ lé platform yìí náà. A tún máa padà wá lórí ètò láìpẹ́ yìí. Ẹ ṣeun gan ni fún ẹ̀bùn tẹ́ fún wa, Lady B àtàwọn tó kù náà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí. A dẹ̀ wà lórí YouTube wa. À ń retí yín o. Ẹ ràn wá lọ́wọ́ torí a fẹ́ pín ìwé yìí kó lọ yíká nílẹ̀ wa. Ọ̀rọ̀ pé ká máa gbàdúrà, mi ò ní kẹ́ máa gbàdúrà, ẹ má ṣì mí gbọ́ o. Àmọ́ pé tẹ́ máa gbàdúrà fún nǹkan tó jẹ́ ẹ̀tọ́ yín. Tẹ́ ẹ bá gbégbèsè tó yẹ kẹ́ gbé, tó wà tá ti ka sínú ìwé yìí fún yín, kẹ́ lo ẹ̀tọ́ yín. Òfo ni àdúrà tẹ́ ń gbà o. Yálà bóyá Kristẹni o, yálà bóyá Mùsùlùmí o. Kódà ìṣẹ̀ṣe gan. Tá a bá gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé, ká kọ́ ẹ̀tọ́ wa ní èdè wa, ká dẹ̀ pín fún àwọn èèyàn wa, ká lè mú agbára yẹn lò lápapọ̀. À ń tanra wa ni. Ẹ má jà purọ́. À ń tanra wa. Tó, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa o.
mo ti rí pé wọ́n ń yọ wá lẹ́nu díẹ̀ lórí fọ́nrán yìí a máa lọ padà wá ó ṣeé ṣe èmi àti ẹ máa retí ilé mi àti ilé díbí nínú mi dùn wọ́n máa padà wá bóyá ẹ máa rí wọn ní ìparí ọ̀sẹ̀ ọjọ́ àbámẹ́ta o ẹ máa rí wọn ní ìparí ọ̀sẹ̀ tọrọ mi yé yín o à á sọ ọjọ́ tá a bá máa ṣe so ẹ lè rí wọn inú mi dẹ̀ dùn fún gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ pọ̀ mọ́ wa mo kí Ìbàdàn housing signature yẹn tó dé ẹ má bínú tí màá rántí orúkọ yín fúnlẹ̀ bọ̀ mo dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa inú mi dùn àwọn àbátẹ mú wa díbì mo dúpẹ́ lọ́wọ́ yín o alówólé mo rí pé ẹ yọjú ní ṣókí àwọn TikTok wọ́n ń ṣe wá ní oríṣiríṣi wàhálà ni kò ṣe nǹkan kan a tún máa padà wá láìpẹ́ yìí ṣe gbọ́ ẹ bá a pé ètò yìí o ẹ má gbàgbé o lẹ́ẹ̀kan sí mo kàn fẹ́ràn wa létí ni ẹ bá a lọ subscribe yes Odùduwà TV Radio 2 lórí YouTube wa ẹ bá a subscribe bí a gbé wa o bẹ́ẹ̀ni o àwa ọmọ Yorùbá a máa balẹ̀ wa yóò ti di dandan àti Èdùmàrè láṣẹ Èdùmàrè ó yá Odùduwà TV Radio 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 ó máa yí lọ bẹ́ẹ̀ yàn gbà bẹ́ẹ̀ ẹ lọ subscribe ẹ ṣeun o àríjì báyìí lọ a máa padà wá láìpẹ́ yìí a tún máa padà wá ẹ ṣeun mo rò pé àwọn TikTok ń yọ wá lẹ́nu kó ṣe kankan ẹ jẹ́ má gbàgbé o ẹ lọ subscribe sórí Odùduwà TV Radio 2 tẹ́ ń wò lórí fọ́nrán ẹ bá wa lọ subscribe síbẹ̀ ṣe gbọ́ ẹ lọ síbẹ̀ kẹ́ bá wa subscribe kí èrò a nílò èrò mẹ́yẹn orí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ti YouTube wọ́n bà á jẹ́ mọ́ wa lọ́wọ́ kò ṣe kankan àtúngbà àgbélé wa torí a nílò ìrànlọ́wọ́ ká lè máa tẹ ìwé yìí a fẹ́ máa tọrọ pé ká wá fún wa lówó ká tẹ ìwé ẹ ṣáà bá wa subscribe tẹ́yìn bá ti bá wa subscribe tá ti pọ̀ dáadáa a lè ṣe iṣẹ́ yìí kódà a lè máa kọ́ àwọn èèyàn wa ní àwọn agbègbè wa bọ́n ṣe máa lo ìwé yìí a kọ́ wọn ọ̀nà tán máa fi kọ́ àwọn tó kù àbájọba jà iṣẹ́ tó yẹ kí ìjọba ṣe ni tí ìjọba ò bá dẹ̀ ṣiṣẹ́ yìí a ní lè gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé láti máa bi ìjọba ní ìbéèrè ìjọba láti máa pèsè ibi táwọn náwó sí fún wa ní gbogbo ìgbà iye báyìí ni a gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ láti fi ṣe nǹkan báyìí iye báyìí láti ná o iye báyìí láti fi ṣe o iye báyìí ló ṣẹ́kù ẹ̀tọ́ wa ní ká bí wọ́n ní béèrè yẹn kò síjà kì í ṣe owó àpò àwọn gómìnà ló ń ná fún wa kì í ṣe owó àpò àwọn òṣèlú ló ń ná fún wa owó ìjọba owó ìlú owó wa lápapọ̀ ẹ jẹ́ kó yé wa ẹ jẹ́ ká ṣàlàyé kíní fúnra wa ẹ jẹ́ ká máa gbìyànjú ká ṣe ètò yìí torí náà ẹ bá wa lọ sórí Odùduwà TV Radio sẹ́yìn wò yìí kẹ́ bá wa subscribe kí èrò pọ̀ ká túyàyà sórí ibẹ̀ yẹn kí fọ́nrán yẹn kó lè ká lè ṣe tá a fẹ́ ṣe torí a fẹ́ tẹ ìwé yìí jáde fún àwọn èèyàn ọgbọ̀n mílíọ̀nù ó kéré jù ṣe mọ̀ pé a ní 60 million population nílẹ̀ Yorùbá ó kéré jù bá ṣe ń gbọ́ 60 to 80 million tá a bá tiẹ̀ lè mú ìdajì kán mọ ẹ̀tọ́ wọn ìyẹn túmọ̀ sí pé àwọn ọ̀dájì yẹn wọ́n á kọ́ àwọn ọ̀dájì tó kù tí ọ̀mí yẹn báwa ṣe rí nìyẹn o ó yẹ kí ìjọba kan máa pèsè kínní kò sí àní-àní níbẹ̀ àmọ́ ìjọba ò ṣe é ó wá kù sọ́wọ́ èmi àti ẹ̀yin àṣẹ àti agbára tí a ní nínú ìwé òfin ní èdè Yorùbá ẹ bá wa pín o ẹ bá wa pín ètò náà a máa ṣe kínní sórí a máa ṣe ní PDF style ẹ máa rí tó máa jáde láìpẹ́ yìí ṣe lè bá wa a lè máa mú lò a lè máa pín fún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn àmọ́ ó máa da tí a bá lè ó da tí àwọn tí wọn bá ní ààyè láti lọ tẹ nǹkan jáde irú nǹkan báyìí a lè gbélé wọn lọ́wọ́ pé ok ní àwọn abúlé bíi 10 20 ni o iye kí iye tá a bá lè gbélẹ̀ lágbájá sọ fún tàmẹ̀dò á sọ fún bẹ́ẹ̀ yẹn aláti máa kọ́ra wa iṣẹ́ gbogbo wa lélẹ́yìí o àǹfààní gbogbo wa ní ọ̀rọ̀ ìbá wa àbájọba jà àbújọba ẹ̀tọ́ wa tíjọba ò jẹ́ ká mọ̀ pẹ̀ làwa ń fi hàn aráàlú àbú ẹnì kankan
ẹ ti rí pé lórí ètò mi ò bú èèyàn kan ṣoṣo báyìí. O tó àríbá lọ ẹ ṣeun gan ni o ẹ bá wa pín ètò náà ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé ẹ lọ sórí YouTube wa kẹ́ ṣe kí ni ẹ jẹ́ ká ṣe lẹ́ẹ̀kan sí ká fi ṣe ìlọ. Yes, Odùduwà TV radio ẹ bá subscribe o àṣẹ wá àwọn ọmọ Yorùbá a máa gbalẹ̀ wa ó ti dé dandan àṣẹ Èdùmàrè o ó yá Odùduwà TV radio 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 Odùduwà ó máa yí lọ bẹ́ẹ̀ ni o ó máa yí lọ ẹ bá subscribe o ẹ bá wa subscribe ṣe gbọ́ ẹ ṣeun ká tó máa lọ ẹ jẹ́ kí a kọ orin orílẹ̀-èdè wa. Iṣẹ́ wa fúnlẹ̀ wa fórílẹ̀-èdè wa ká gbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. tó ẹ ṣeun o ẹ kú àdúrótì àtúnpadà wá láìpẹ́ yìí ẹ bá wa subscribe o lórí Odùduwà TV radio 2 iṣẹ́ pàtàkì àti bẹ̀rẹ̀ ẹ ràn wá lọ́wọ́ ẹ jẹ́ ó ti bẹ́ẹ̀ tí ẹ ṣe ń wò báyìí ó ti fi hàn wá pé a ní àwọn èèyàn tó ń tì wá lẹ́yìn aláwọn alátìlẹ́yìn tó lè ràn wá lọ́wọ́ ẹ kàn bá wa subscribe ó ti tán ẹ fẹ́ lè tó kulẹ̀ fà wá tẹ́ bá ti bá wa subscribe báyìí ìyẹn á lè ràn wá lọ́wọ́ ká lè ṣe ní ta fẹ́ ṣe tẹ́rọ mi yé yín ẹ bá wa subscribe lórí Odùduwà TV radio 2 ẹ ṣeun ó dìgbà kan náà ó dàbọ̀ ẹ ṣeun ó dúpẹ́ ó dàbọ̀. Okay, tó ẹ ṣeun o mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ káàrọ̀ òjìrè àti ẹ̀yin àjèjì tẹ̀lé wa náà lórí fọ́nrán yìí. I'm grateful to those of you on YouTube, TikTok today, and YouTube today for the thumbs up. Please continue to share this broadcast. I hope you find it beneficial. It's largely in Yoruba in many cases, but we've spoken quite a healthy amount of my language, which I love speaking. I love speaking my language. It is something that I really absolutely love and enjoy. So, but without without saying much more than that, let me switch back to my language. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú àdúrótì. Yẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ rí pé ẹ bá lọ subscribe sórí Odùduwà TV radio wa lórí YouTube bye kí a lè gbé ìgbésẹ̀ láti ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe kí a lè débi tá a fẹ́ dé nílẹ̀ wa. Ẹ ṣeun. Àròjù báyìí lọ, àtúnpadà wá láìpẹ́ yìí. Ẹ ṣeun. Ó dìgbà kan náà. Ó dàbọ̀.